So life your polo pejo. A máa kọ orin orílẹ̀-èdè wa. Ẹ má bínú. Ká máa ọjọ́ ṣe mú solókun. Bá a bímọ nílé olówó, oyè ó lè ṣèṣe olówó. Bá a bímọ nílé ọlọ́rọ̀, oyè ó lè rìnrìn ọlọ́lá, kó rìnyàn fanda rìnrìn ọlọ́rọ̀. Ọmọ tá a bá bí nílẹ̀ Yorùbá yẹ kó mọ ti fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá dẹ́kùndélẹ̀. Tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn ibi tó ṣe é mú yẹn gan tó dùn ún wò nílẹ̀ Yorùbá. Ẹ wo Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall kẹ́ ẹ tún wò Kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé. Ìdẹ̀rẹ̀ hill nínú odò ń kọ́ àtòkè Olúmọ lẹ́gbàá Aláké. Nání ohun ànílà nání. Ìdí ẹ̀ gan nìyí tí Yorùbá Nation Global Directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ àbámẹ́ta ọjọ́ sátidé fún gbogbo ọmọ Yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà ìṣe ìtàn ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa Yorùbá tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú ojúdere ò ní wu koríko àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí wọ́n pín kò kàn mí onítọ̀hún ò yọjú síbẹ̀ ní. Darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ sátidé ní dédé aago 3 ọ̀sán Nàìjíríà tàbí kó o darapọ̀ lórí Zoom fi àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí yorubaнаtionglobal.d@gmail.com. Ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ́ ọmọ bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ àbámẹ́ta tọ̀sẹ̀ yìí. Kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í farílẹ̀yìn olórí ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀. Yorùbá ò ní parun, Yorùbá ò ní rẹ̀yìn láíláí. Yorùbá Nation Global Directorate lolùkéde. Ẹ ṣé gan-an. Ẹ jẹ́ kí n pe arábìnrin Bímbọ́lá ọmọ Marquis. Àwọn náà máa fún wa ní ìròyìn lérèfé. Ìyá wa, mo máa láìkí kọfí tẹ́ mọ̀ yìí o. Mo mọ̀ pé ìníṣẹ́ tún rí ìsìn yìí. Àgbàsọ̀rọ̀ lẹ fi ń mú. Kí n tó fi ń gbé òjò. Náà pè ní àgbàsọ̀rọ̀. Oh yeah, it's over to you. Please unmute yourself. Thank you so much. Have I not? Can you hear me? No, very loud and clear now. Yes. Okay. Thank you. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Abímbọ́lá Marquis. I'm here to read the news update for today. It's the 138th news update. Pardon me. You are welcome to the 138th Town Hall meeting and news update. Recently, a video showing some Muslim adherents praying on the road went viral. The video also showed some unguided youths who pounced on the Mawad rider
beat him to a pulp, and destroyed his Mawa tricycle. This unprovoked attack occurred apparently because the Mawa rider complained against blockage of the road by those who converted the busy road to a mosque. It is seriously unacceptable to those to close down a road simply because some people want to convert the road to a praying ground. It is totally unconstitutional, and this is adverse to the economic development of any nation. It is also an infringement on the rights of other road users. In a sane society, this type of antisocial behavior ought to be punished with imprisonment. We hereby call on our Muslim brothers and sisters to respect the rights of others. Nigeria is a secular state, and no religion is greater than the other, and no religion should be used to undermine commercial activities of other road users. This is despicable and should no longer be tolerated in a sane society. We call on the government to look into the matter and to compensate the Mawa rider whose tricycle was destroyed. We also call on the government to apprehend the culprits who are responsible for the criminal damage to the tricycle. We again call on the government of Kwara State. We also call on the government of Kwara State to wade into the unjustifiable and unfair detention of a popular blogger called Tani Olorun. In the bloggers matter, the role of the magistrate court and the upper area court was beyond belief. The judicial officers showed partisans, which underscored the hallowed position of judicial officers. The public was therefore left with the wrong impression. The judicial officers and the complainants, being Muslims, should not deny the accuser his right to justice. This is the news update for today. My name remains Abimbola Marquis. Oduduwa Agbewa Onigbodale. Thank you very much. Over back to you, sir. Edumare, thank you so much for the news eloquently delivered. And ní àsìkò yìí, màá pe bàbá wa, Mr. Ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas, kí wọ́n bá wa pẹ̀tù, kán bá wa béèrè nǹkan tá a máa ń béèrè, gbogbo nǹkan jẹ́ tí ń ṣe fún wa, tó jẹ́ wípé ó sì jẹ́ ká dúró. Wọ́n ní kó pọ̀, kó lù, kó pẹ̀, kó pọ̀, Olúwa ní fún ni. Over to you, bàbá wa. Thanks. Ẹ kúlé o, ẹ kújọ́ mẹ́ta o, mo ní ká kí gbogbo ilé ni o. Princess Ọlájùlọ, ẹ kújọ́ mẹ́ta. Sam Olú, Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀gbọ́n wa, Dr. Ọlọ́pọlọ, tó máa ń fún wa ní ìmọ̀ràn lójoojúmọ́. Ẹ ṣé o, Ọlọ́run á máa fún yín ní ìmọ̀ yẹn sí o. Mo ní kí n wá bá yín sọ̀rọ̀ lénìí nípa owó tí ẹ̀ ń dá fún wa tó ti ń lọ́lẹ̀. Ọlọ́run ní jẹ́ kí ìrẹ̀wẹ̀sì bá èèyàn kankan nù wa, ìrẹ̀wẹ̀sì ò ní bá èèyàn kankan nù wa o. Gbogbo ibi dáadẹ̀ tí ń mú owó yẹn, Ọlọ́run á máa pèsè fún wa o. Àwa náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀, bọ̀ a nídìí owó látọwọ́ yín kẹ́ máa fi ràn wá lọ́wọ́ ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Bó jẹ́ dollars ni, bó jẹ́ pọ́n 5 ni, bó jẹ́ pọ́n 3 ni, bó jẹ́ pọ́n 10 ni. Owó ìlú yìí àti ti Amẹ́ríkà kò sí tó kéré jù, nítorí kò sówó lọ́wọ́ wa láti máa fi ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. Ẹ̀yin dẹ̀ la ní ta lè wá sáré bá pé kí ẹ jọ̀ọ́ kẹ́ ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ o. Owó tó wà lákàùntì kò ń ṣe owó tó lè gbé wa even títí di oṣù bíi 2. A nídìí owó yín, and bá ṣe ń dá owó yẹn, bẹ́ẹ̀ la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. And gbogbo nǹkan tá à ń ṣe kò ní ṣẹ̀yìn yín. A máa gbé wá sí bíbá láti wá sọ fún yín pé owó tẹ dá iye báyìí, nǹkan báyìí la lò fún. Àwa ò kówó jẹ ní báyìí, àwa máa ń kówó pamọ́ ni. So mo rọ̀ yín lórúkọ Ọlọ́run, for the house, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please help us with the little tẹ́ bá ní. We need your support, your financial support, and your presence here every Saturday. Ẹ jọ̀ọ́, I need owó lọ́wọ́ yín.
mo ṣe pé bóyá mo wá tọrọ bárọ̀ anything o, but bí nǹkan ṣe rí ni mo ṣe ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ ẹ má fi wá sílẹ̀ o, Ọlọ́run ò ní fẹ́ yín náà sílẹ̀, torí tí kò bá sí ẹ̀yin àwa ò lè wà ń bí báyìí. So ìrànlọ́wọ́ yín la need owó lọ́wọ́ yín, bó jẹ́ pọ̀ 5 ni ẹ lè máa fi sí àkáǹtì wa, ọ̀kẹ́tì ẹ máa ṣe by postal order, kẹ́ máa pè wá pé a fẹ́ san owó sí àkáǹtì, ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ o, nítorí owó tó wà lákáǹtì kò tó nǹkan kan, mo láti sọ yẹn fún yín. Oṣooṣù la máa fi statement ìwé ẹ̀rí pé iye báyìí la ná, iye báyìí la ṣe, ní sọ fún yín pé iye báyìí lèèyàn kan dá, iye báyìí lèèyàn kan ò dá. So ẹ jọ̀ọ́ kẹ́ ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́, àwa ò kówó jẹ ń bí báyìí o, gbogbo bí nǹkan bá dẹ̀ ṣe jẹ́ a máa jẹ́ kẹ́ gbọ́ fún àwọn tó máa wá wo bí a ṣe ń náwó àti bí a ṣe ń gba owó lọ́wọ́ yín, nǹkan tá a fi ń ṣe, gbogbo ẹ̀ náà máa sọ fún yín tó bá di ọjọ́ iwájú. So ẹ ṣé gan ni o. Ó dàbọ̀. Thank you for the opportunity, Barrister Ogedengbe. Thank you very much, Mr. Kolade. Ẹ ṣé gan, ẹ dẹ̀ kú òpómúléró, ìròmí tó ń jó lójú omi, àwọn tó ń lùlù fún wọn wà nílẹ̀ ni. So we thank all the ìròmí tó wà nínú ilé. Ṣé mọ̀ wípé wọ́n dẹ̀ tún ní ẹnu àgbà náà lóbi tí ń gbó. Àwọn bàbá wa wà lórí ìkànnì yìí. Àwọn náà á tún fi ohùn kún nǹkan tí àwọn brother wa tí wọ́n bá wa sọ nísìnyí, wọ́n á fi kún lẹ́yìn. I speak of no other than our apostle, Pastor Apostle Adebayo. Baba, welcome. Over to you, sir. Ẹ kojúmọ́ o, káàsán ní Nàìjíríà àti ní London, àwọn táwa ní Amẹ́ríkà ẹ káàárọ̀ o. Wọ́n ti sọ̀rọ̀ tán, àwọn alàgbà Kọ́ládé, bó ṣe rí nìyẹn o. Ẹgbẹ́ tí a bá ń fowó sí ní gbogbo àwọn ẹgbẹ́ yẹn ni ò kì í tú o. A dẹ̀ dúpẹ́ pé at every week ni à ń ṣèpàdé, ṣùgbọ́n kò sówó tó kéré. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ máa fi owó sí àpò ẹgbẹ́, pàápàá jùlọ ẹ jẹ́ kí a máa wá sí meeting wa ní every week. It's a sacrifice, we know. Ọ̀pọ̀lọpọ̀ ló ní àwọn agenda, ṣùgbọ́n tí ká fi sọ́kàn pé ìpàdé wa yìí o every Saturday ni ká dẹ̀ máa participate ká tó ń lọ. Ọlọ́run Olódùmarè àti máa dó tiwa o. Pàápàá jùlọ àwọn kan wà tẹ́ pé every time wọ́n ti ní automatic draft tó máa ń fún wa. Àwọn bàbá wa kan tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o. Bó tẹ́ ń ṣe ẹni àárí pátápátá. Once we saw your money on the paper, we transfer it to our account all the time. Ẹ ṣé gidi gan, Ọlọ́run máa dó tì yín o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn gangan náà ni kẹ́ máa ṣe lọ. Àwa tí a dún bí náà kọ́, àwa náà ní ìfi ara ṣìn. A dẹ̀ mọ̀ pé bí tá à ń lọ, a máa débẹ̀ ní orúkọ Ọlọ́run Olódùmarè. Ó wà easy láti jẹ́ ká set up automatic draft. Ẹ wá lọ sórí paper wa, yorubanationgd.org. Ó máa bí àrùkò pé sáfẹ́ máa ṣe recurring giving. Bó ṣe $5 ni, bó ṣe $10, bó ṣe $25 ni. I set it up. Is it every week? Is it every month? Ó dẹ̀ máa lọ straight sínú àkáǹtì wa. Àwọn tó dẹ̀ fẹ́ fún wa ní Zelle náà, a ní Zelle account. So once the Zelle account will be posted on our chat now, láti rí àti how to give. It's very easy to give, and whatever you give, ó wà nínú record. Anytime we can give it to you, this is how much you have given, and it can be for you as a record. We can keep for our children that okay o, nígbà tí ilẹ̀ Yorùbá ń go through báyìí o, àwa lára wọn, a dẹ̀ ṣe pàtì wa náà. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wọlé pé fún ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ni ká wọlé fún pé à ń ṣe léyìí fún òmìnira ilẹ̀ Yorùbá là ń ṣe fún. Torí pé like mo máa ń sọ ní gbogbo àgbà, the Directorate is a very unique organization because gbogbo àwọn tó wà ń bẹ̀ pàápàá ni wọ́n wà káàkiri ayé. Kálukú dẹ̀ ń ṣe tiẹ̀ lájẹ́ pé kó di ẹnìkan lọ́wọ́. Àwọn tó wà ní secretariat, àwọn tó wà káàkiri kálukú ń ṣe tiẹ̀ ni. Àwọn tó wà ní accounting wọ́n ń ṣe tiwọn ni. Ẹnikẹ́ni ò dẹ̀ sọ pé kó lọ fọwọ́ bọnú owó ẹgbẹ́ anyhow. Àbí kí wọ́n ná owó ẹgbẹ́ bó ṣe $10 or $20. Go through appropriate procedures. Látọ̀dọ̀ mọ̀mọ́ wa Àtayérọ̀,
wọ́n á béèrè fún adego. So there's a paper trail for everything tí a bá ná tó jẹ́ kí a tó fún directorate ní a very good credible way. So there's no amount of money you give tí ò ní record, and we don't spend money just anyhow like our accountant general has said. So ẹ jẹ́ ká má jẹ́ pé à ń fẹnu sí lásán ni, ká jẹ́ nìkan tó ń ṣe tó ń fara mọ́. So ẹ ṣé gan, ẹ ṣé gidi gan. And arákùnrin wa kan náà wà nínú kí ni mo fẹ́ dárúkọ, every time wọ́n máa ń fún wa lówó, the money is there and it's regular. So ẹ ṣé gidi gan, but àwọn tá a ti ṣe ẹ jẹ́ ká máa ṣe ó máa yà lẹ́nu pé tó wá yá tó wá pé mo ti wà nínú ẹgbẹ́ directorate, kí ni àkáǹtì mi kí mo ti give, adé sọ pé ẹ ṣé gan tẹ́ ti give lélẹ́yìí o, adé wà nínú rẹ́kọ̀ pé ẹ náà ti ṣe nǹkan níbẹ̀. Ẹ ṣé gidi gan. And ẹ mọ̀ rò pé torí pé nǹkan lọ́lẹ̀ pé àwọn kan sọ̀rọ̀ mọ́ ní àwa dákẹ́ indirectorate rárá. Security ilẹ̀ Yorùbá ó jẹ wá lọ́gún. Lójúmọ́ ni àwọn tó wà ń bẹ̀ là ń ṣe nǹkan tó yẹ ká ṣe. Àwọn tó yẹ ká bá sọ̀rọ̀ là ń bá wọn sọ̀rọ̀. Àwọn tó dẹ̀ ní ta tẹ̀tí rà tó jẹ́ tiwa là tó jẹ́ fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá là ń tọ́jú. So anybody can call us and ask for the inventory of what we have done. The secretariat will give you okay o kíní báyìí láti ṣe ó dẹ̀ wà ń bẹ̀ náà pé a ṣe kíní kan àwa yípo àwa ṣe bí ó yẹ ká ṣe rárá, kò rí bẹ́ẹ̀ yẹn. So there's accountability, there's way we store what we have, and there's a way we plan ahead of time. We don't want to now wait until there's a problem before we appear. We are already established, and we have to continue to do what we are doing with all integrity, with love and focus. So báyìí ṣe rí nìyẹn. So ẹ ṣé gidi gan, Ọlọ́run máa dúró tì wá o. Nígbà tí gbogbo ẹ̀ bá wẹ̀yìn tàrí pé ilẹ̀ Yorùbá ti yí padà gan, tí eku ti ń ké bí eku, tí gbogbo kan lọ déédéé gan, gbogbo alámọ̀ pé àwa náà Ọlọ́run lò wá láti jẹ́ pé kí a wà ní Ọlọ́run lò wá láti jẹ́ ìmọ́lẹ̀ fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gidi gan. Ìpàdé òní adùn, ìpàdé òní aláyẹyẹ ní orúkọ Ọlọ́run Olódùmarè. Ẹ ṣé o. Ẹ ṣé gan, Daddy. Thank you very much. God bless you. Mo ní ojú kì í ṣàìmọ̀ fọlọ́kù. Ẹ ti rí ìyá wa, wọ́n ti jókòó, àwọn náà máa bá wa sọ̀rọ̀ nísìnyí. Let me also say that we recognize the presence of Kábíyèsí. Mama Kábíyèsí Olúkẹ́yìntà, àwọn náà wà láàrin wa lẹ́ni. Then Ambassador Tokunbo Lijadu, she's here with us today. Over to you, ma. Thank you. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí a gbé wà nílùú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí a ṣe máa ń dúpẹ́ náà lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí, tó dẹ̀ fún wa ní okun àti agbára láti ṣe ìpàdé lénìí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ìyẹn Kábíyèsí tó wà láàrin wa. Ẹ ṣé gan ni kí a máa ń pè yín tí ẹ̀dẹ̀ jẹ́ wa. Olódùmarè á wà pẹ̀lú yín o. To all our fathers, all our mothers, gbogbo àwọn sisters wa, brothers wa, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń fún wa lówó, a dúpẹ́. Àti ẹ̀yin àtìlẹ́yìn wa, ẹ ṣé gan ni. Ọlọ́run a máa gbé ọwọ́ yín sókè. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fún wa náà lówó, àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà, ojú òní tì yín o, ẹ ṣé gan ni. And to our panelists, a dúpẹ́ pé a kò yí ẹ̀dẹ̀ jẹ́ wa. The agitation for Yoruba independence from Nigeria seems to have lowered down, but the struggle for total emancipation of Yoruba nation from Nigeria is one that must continue. For us to achieve our expected end, we have to strategize and move forward from fresh vigor. It goes without saying that the past agitation was mostly deceptive, lacked strategic planning, and it was filled with self-acclaimed Ijambara leaders. Moreover, we observe that since the swearing in of the new Nigerian president, many so-called Ijambara leaders
have gone back into their other room, counting the millions they made while the frenzy for the agitation lasted. Nevertheless, there is still hope because while others have gone to sleep, we at the Yoruba Nation Global Directorate are strategizing and are the drawing board. We shall unveil what we consider the way forward very soon. Pending that, we need to interrogate ourselves and ask questions to enlighten the Yoruba public. Today, that is the rationale behind today's topic. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Odùduwà á gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ẹ ṣé gan ni, over to you, sir. Ẹ ṣé gan. Thank you. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. And gbogbo nǹkan tí ò yé wa, mo mọ̀ pé ní òpin ìpàdé èní, a máa mọ reason tó jẹ́ wípé wọ́n ní àwọn bàbá wa tó ṣe bẹ́ẹ̀, wọ́n ní kí n borúború kó má kẹ́nìkan mọ́ ni, ẹni tó máa kàn òun là ò mọ̀. Yorùbá dẹ̀ tún sọ wípé ìgbẹ̀yìn báyìí ló ń yé olóko àdá. But Ọlọ́run wá ṣe tiwa pé iná kú ó fẹ́ rú bojú ni, ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ ẹ̀ rọ́pò. Tí wọ́n bá ní àwọn ọmọ ọkọ, àwọn ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ń bọ̀ náà wà, kí Elédùmarè kó ka èmi yẹ, kó dẹ̀ ka ẹ̀yin náà yẹ. Ìdí tá a fi lè sọ pé Odùduwà á gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Ọlátayọ̀ ọmọ Ògèdèngbé, mi ò ní dalẹ̀ Yorùbá, torí ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ Yorùbá á bá ilẹ̀ lọ ni. So oore ọ̀fẹ́ la ní tá a tún wá lénìí, tó jẹ́ pé àwọn ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá, àwọn olóye, onímọ̀ ọlọ́gbọ́n, olùfẹ́ Yorùbá, tí ó jẹ́ pé wọ́n fi òlòlò fọ́hùn, bọ́n bá ṣe rí ni wọ́n ṣe ń sọ fún ìdàgbàsókè Yorùbá. Wọ́n tutù délé ni. So àti dórí pápá nísìn, ẹ jẹ́ kí n fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí n pe àwọn tó máa bá wa gbé ọ̀rọ̀, tá máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn, kí n pè wọ́n sórí fọ́nrán. Oore ọ̀fẹ́ ni mo ní láti pe Dr. Bayi Oyèfúnlẹ̀. Wọ́n ní òdu ni wọ́n wà ń ṣe àìmọ̀ fólókò, kí Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, kó má ra àìsàn tó gbóògùn àti tí ò gbóògùn. Ara àwọn tán ní kí n borúború kó má kẹ́nìkan mọ́ ni. A dúpẹ́ pé Elédùmarè kà yín yẹ. Thank you very much, sir. Thank you. Thank you. Lẹ́ẹ̀kan náà, a tún fẹ́ pe sister mi àtàtà, my sister, my learned colleague, and compatriot, comrade in Yoruba agitation, Barrister Tinu Akínsọ́lá. Àwọn náà wà níbí pẹ̀lú bó ṣe busy left and right. Ẹ kú jókòó, ẹ kú kalẹ̀ gbogbo. Happy Sabbath to everyone. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí Kábíyèsí Olú of Orile Kemta, ẹ kú jókòó. Ẹ ṣeun ìyá mi, mò ń kí gbogbo lé. God bless you. Ẹ ṣé, thank you very much. Dr. Oyèfúnlẹ̀, mo kí yín o. Ẹ ṣé. Thank you. Mo wá fẹ́ pe brother mi náà sórí ètò yìí, ẹnìkan tá a mọ̀ tí gbogbo èèyàn ń pè ní Àmọ̀tẹ́kùn. Nínú Bible, wọ́n ní cross is a sign for those who are condemned, and it's also a symbol for those who are being saved. A mọ̀ pé àdá ló máa ń lójú kan, but ọ̀rọ̀ brother wa yìí, ìdá olójú méjì ni. We're talking about taking a dose of your own medicine. Say it as you like, as you deem fit, as you think is appropriate. The truth. Ó lè máa tẹ́ many people lọ́rùn, but Yorùbá ní ajá tó rí kòkò tó ń gbó, èṣù ò ṣe kòkò, ajá lè ṣù ń ṣe o. So oore ọ̀fẹ́ la nílé ni pé Àmọ̀tẹ́kùn wọ́n wà láàrin wa láti wá bá wa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, bọ́n ṣe rí bílẹ̀ Yorùbá ṣe rí òun lélẹ̀. And here it's not about self-righteousness or car, but bàbá ṣe rí
In our generation, there will be some people like Madiba, Mandela, Nelson. There will be people like Steve Biko. There will be people like Patrice Lumumba, people who are knowledgeable, very intelligent, and fearless. People who are autistic in nature, whose only desire is to see their people live at liberty. So it's a privilege that láàrin ọkùnrin, láàrin obìnrin nílẹ̀ Yorùbá, àwọn akíkanjú ṣì wà. A dúpẹ́ fún àwọn màmá wa tán wà níbí lẹ́yìn, tán jó lóòótọ́. Wọn ò dupò òṣèlú, wọn ò gbowó lọ́wọ́ olóṣèlú. Kò dẹ̀ lè sọ ẹni tó lè sọ pé láti ìgbà tí jàǹgbára ti bẹ̀rẹ̀, wọ́n parọ́ fún ẹnì kankan. Ó lè má tẹ́ àwọn èèyàn lọ́rùn, bọ̀bọ́n ṣe rí, ọ̀nà ṣe ń sọ. So oore ọ̀fẹ́ la tún nílè láti pè brọ́dà wa. Tó jẹ́ pé orin tí bàbá wa kọ, òjò ni wá. A ò bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá, ẹni èjìrè, òun lè jíǹta. Yorùbá dẹ̀ ní màtá mi sí mi lára kí n lọ sétí odò. So we are privileged to have Ọmọlúàbí, Àmọ̀tẹ́kùn among us today. Thank you. Welcome, brother. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀. Olúwa ṣeun. And ṣe mọ̀ wípé alùbàtà kì í dàrin. And a ti pè àwọn panelist wa. A máa pè olóòtú abalaye tí wọ́n máa fi ọ̀rọ̀ ohun tó jẹ́ wípé ó ń jẹ ọmọ Yorùbá lógún ní wákàtí. Ẹ ti gbọ́ tí ìyá wa ti sọ̀rọ̀ pé ọ̀pẹ òkú ẹ wo mọ̀rìwò ọ̀pẹ. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí bàbá wa ṣe kọ pé ominú ń kọ mí, èwo ló ń kọ wá lóminú. Àwọn nǹkan tó ń kọ ọmọ Yorùbá lóminú, tó ń fa ìrẹ̀wẹ̀sì, tó ń fa ìbànújẹ́, tó jẹ́ wípé ọ̀rọ̀ Yorùbá ó wá dàbí pé tá a bá sọ àdá sókè ní gbagba, ibi pẹlẹbẹ náà ló fi sílẹ̀. Àwọn ọ̀rọ̀ yẹn ni màmá wa bá ṣe, ló máa bá wa gbé jáde tó yẹ pé àwọn bàbá àti màmá wa wọ́n wá fi ọ̀rọ̀ sùnùkùn, wọ́n á fi ojú sùnùkùn, wọ́n á fi wò. So please bear with me. Ẹnìkan tún yọ mí kúrò lórí àwòrán nísìnyí. Mi ò mọ̀ díẹ̀, ẹ má bínú o. Wọ́n ti ní ọmọ kékeré ò kí ń bínú búrẹ́dì o. Ẹ jọ̀ọ́ o. Please bear with me. I'm going to try and whoever is doing this, can you please stop? Please. Ẹnìkan take over kíní yẹn. Oh, wow. Yes. Please. Ashiri, but Sister I'm going to, I think I know what happened. Okay. I'm going to try and just okay, let me just do this. 1 minute, please. Beam is one of your co-hosts. No, she's So not. I think I'm going to try and see. We have. I think I know what happened. Barrister, can you please rectify this? Barrister just logged in. That's why. Yes, a bit confusion. It's a bit. Barrister, please. Hold on. I know what I'm going to do. I will. It might be no. Oh man, Shelley. It might be no. I'm going to correct the whole thing now. Bimbo, can you please remove yourself, please,
so that I can get the panelists back and Mrs. Akonde. Mofeki Bimbo, can you remove yourself, please? Hear me? Yes, Kini Wambe. Okay. I'm gonna Yeah, please. Yeah, thank you very much. Thank you. What you better say? Yeah. Kin Omakwe Mafia one panelist para si Benson. There might be no. Okay. So, Sister Chino, I'm going to have you back. You're here. Dr. Yefule. We can see you. So, Amochekun, can you please? Okay, your video is off. Can you? Okay, thank you. So I'm going to hand over to Arabini Fumi Akonde. Miss Akonde, over to you. Ẹ káàárọ̀ gbogbo ilé o, mo kí gbogbo wa, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àbúrò àti ẹ̀gbọ́n náà, mo kí gbogbo wa, àti àwọn ọmọdé ilé náà kan máa wò lọ́jọ́ iwájú. Àwa tá wà nílé mo kí gbogbo wa, àwa tá wà lórí ìkànnì náà mo kí gbogbo wa náà. Ẹ ṣé tí a pè wá tí a dé jẹ́ ìpè náà. Èní yìí a ò ní ṣì sọ, a máa sọ bó ṣe yẹ ká ṣe sọ, ìgbìmọ̀ àdẹ́gbà fún wa. Dr. Ebi mo kí yín o, tó ti pẹ́ tí mo ti rójú yín, àti Àmọ̀tẹ́kùn náà mo kí yín. Barrister, ẹ ṣé gan ni, ó dàbí pé mo ti ń rí yín gbogbo gbà sí. Barrister Tinu ni mo bá àbí mi wà hàn ni. Ẹ wà hàn, à ń rí yín loud and clear. Okay. Mi ò rí kí àwọn bàbá mi smile ni. Ó yá ẹ díjú díẹ̀ fún mi kí wọ́n smile. Ẹ ṣé o. Thank you very much. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀. Okay, ká bẹ̀rẹ̀ gbogbo alámọ̀ torí àwọn tó ṣì máa join wa àbáwọn tó ṣe darapọ̀ mọ́ wa lénìí. Àkọlé tó tòní ni ǹjẹ́ ìjà òmìnira Yorùbá ti dópin bí? Ó ní title topic tèmi. So àwọn màmá wa Princess Ọlámijùlọ náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí nínú news update wa náà, ó jáde nínú gbogbo nǹkan tá a dẹ̀ ti ṣe lẹ́nu àwọn tí wọ́n bá wa ṣe atọ́kùn ìbéèrè fún owó, àwọn náà ti mẹ́nu bà torí tí kò bá sí owó iṣẹ́ kò lè tẹ̀síwájú. Gbogbo tá a bá dẹ̀ fẹ́ ṣe náà lórí owó náà ni, gbogbo tá a bá fẹ́ ṣe lórí ká da owó pọ̀ ká fi ṣe kí gbogbo ìṣẹ̀lẹ̀ kó lè dára ni. A máa continue lórí ìyẹn lórí ètò títún ní àti àwọn ìbéèrè tí mo máa béèrè. Gbà mí láàyè torí kí ni vernacular ni mo ṣe máa fi àwọn ìbéèrè ni, kò ń ṣe lédè tiwantiwa, èdè Gẹ̀ẹ́sì ni mo máa fi ká àwọn ìbéèrè yẹn torí kó lè bá yé àwọn tí wọ́n gbọ́ èdè tiwantiwa náà, àwa náà tá lè gbọ́ díẹ̀ náà kó tún lè bá tún yé wa sí. Ẹ ṣé gan ni. Mú wa bẹ̀rẹ̀ láti orí Barrister Tinu torí obìnrin náà láyé ó ṣáájú àbí lóòótọ́ àwọn ọkùnrin ní olórí ilé, ṣùgbọ́n a máa gba àwọn obìnrin wa náà láyè láti bá wa ṣíwájú àwọn nǹkan kọ̀ọ̀kan, especially ìjàngbara yìí. So Barrister Tinu ẹ jọ̀ọ́ ẹ bá mi gbóhùn sókè lórí ìbéèrè tí mo máa béèrè yìí. That a Yoruba man is now Nigerian president. Should that end Yoruba people's agitation for their sovereignty? The simple answer is a no, ma. Mọ́mí Akande, no ni. Nítorí pé Yoruba man, bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Bọ́lá Ahmed Tinubu, wọ́n jẹ́ president wa ń sìn, kò ní pé kí ìjàngbara fún ìlú Yorùbá kó wá sópin. And nítorí ó pín sí yẹlẹyẹlẹ, but máa keep to the script yín lénìí so that mi ò ní wander off tangent, but simply to say no.
And the reason being just one reason, being pé Yorùbá la pé à ń jà ìjàngbara òmìnira fún Yorùbá, but president àpapọ̀ àti Yorùbá àti Ìgbò àti àwọn ará Tíìvù, àwọn Edoma, àwọn Jukun Kingdom, even Fúlàní tán papọ̀ tán darapọ̀ mọ́ tán di Nàìjíríà tí wọ́n amalgamate ní 1914, even though a mọ̀ pé wọ́n amalgamate Fúlàní as part of the people, but wọ́n ti wọ̀ wá láàrin. So gbogbo àwọn tí bàbá wa ń ṣe olórí ìjọba fún kò ń ṣe Yorùbá nìkan, àpapọ̀ ni. So a sì lè ní ìlú tiwa, orílẹ̀-èdè tiwa, and no ni answer mi. Ẹ ṣé. Ẹ ṣé gan ni barrister. Mo dúpẹ́ fún elaboration tí ẹ fi sí láàrin yẹn pẹ̀lú àwọn oríṣiríṣi ẹ̀yà míì tí a bá jọ ń gbé nínú ìlú Nàìjíríà. Torí ìdí èyí náà ni mo ṣe fẹ́ kí àwọn bàbá mi tán wà lórí ìjókòó náà kí oníkálukú wá fi ìbéèrè yìí ká fi expatiate other questions tó máa follow lò, máa wá gba gbogbo aláyè láti lè dáhùn ìbéèrè yẹn. Ǹjẹ́ ó yẹ kí àwa ọmọ Yorùbá ká gbàgbé nípa ìjàngbara nígbà tí ọmọ ìyá tiwa ti di orílẹ̀-èdè Nàìjíríà? So Dr. Oyefule, màá fẹ́ kí ẹ bá mi dáhùn ìbéèrè yẹn with a little explanation bí ẹ ṣe máa ń ṣe láti lè wà. Ẹ ṣé gan madam, a lè gbàgbé ọmọ wa, ẹ̀gbọ́n wa, to some of us bàbá wa ni president Nigeria. It's a thing of pride. Nǹkan tó jẹ́ nǹkan inú dídùn ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ Yorùbá tílé toko. Àmọ́ a lè gbàgbé nation wa, which is Yoruba nation. So the struggle continues. Olótù. Ẹ ṣé gan ni. Àmọ̀tẹ́kùn, mo ti gbé wá síwájú yín báyìí. Lálákọ̀ọ́kọ́ ni mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín torí kíni ẹ ń represent àwa ọmọ Yorùbá tí a mọ̀ ń tà ń ṣe. Ẹ ń sọ ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ò lè jáde wá láti sọ. Ẹ ń tọ́ wa sọ́nà, ẹ ń fi ọkàn wa, ẹ ń fojú wa síbi tó yẹ ká fojú sí. Ẹ ń mú ojú wa kúrò níbi tó yẹ ká fojú sí nínú gbogbo àwọn fídíò sí at least tèmi ti wo. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú iṣẹ́ takuntakun fún ìgboyà tẹ́ ẹ ní láti lè jáde, láti lè gbóhùn sókè. Ẹ wá bá mi dáhùn ìbéèrè yìí báyìí pé ẹ̀yin ti wà lẹ́nu ẹ̀ bí gbogbo wa náà ṣe wà lẹ́nu ẹ̀ yìí lè ṣe ti wà lórí heart tó yẹ kí á wà. So ìbéèrè yẹn náà ẹ lè bá mi dáhùn ẹ̀ pé ṣó yẹ kí àwa ọmọ Yorùbá ká gbàgbé nípa ìjàngbara tí àti ní ọmọ ìyá wa kan tó jẹ orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Kò yẹ ká gbàgbé ìrìn àjò náà. Unfortunately, ẹni tí wọ́n pè ní olórí wa at the moment, unfortunately fèmí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ bá ṣe wà yìí, national embarrassment. Gbogbo ọ̀rọ̀ pé CSU, certification, gbogbo kìíní yẹn embarrassment ni. Kò yẹ ká wà ní stage tó jẹ́ pé irú nǹkan báyìí wọ́n máa embarrass wa on the national stage. So it probably says wípé I need láti gbára mọ́ iṣẹ́ jàǹgbara yẹn even more so that we will have credible leaders tó jẹ́ pé antecedents wọn ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n máa fún am problem. So ìjàǹgbara, it just says wípé ìjàǹgbara yìí ó kàn fún wa ní another reason ni. Ká ṣe nǹkan in such a way tó jẹ́ pé everybody ní confidence, everybody wọn ní máa ní embarrassment wípé who is this leader, where did this leader come from, kí lorúkọ ẹ̀, kí ni age ẹ̀, kí ni academic route. So ìjàngbara have to continue, ó ń láti continue, ó dẹ̀ láti continue in such a way tó jẹ́ pé a máa build ẹ̀ tó jẹ́ pé irú nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀ sí wa. Progress là ń wá, whether political, economic or social, progress là ń wá. Kì í ṣe rádaràda tó jẹ́ pé wọ́n á distract wa from nation building. So
we have to continue. We have to continue. I think in my own opinion. Ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn. Dr. Oyefule, ṣé ẹ ti gbọ́wọ̀ fún ẹ má gbọ́wọ̀ fún mi o. Okay, àwọn ni mo dẹ̀ fẹ́ kán bá mi dáhùn ìbéèrè bọ̀ since tí wọ́n ti. No, mo wà ń bí madam. Okay. Ṣé ẹ ń gbọ́ mi? Mo ń gbọ́ yín báyìí, mo ń gbọ́ yín. Okay. Ẹ ṣé gan ni. A question tí mo fẹ́ kẹ́ bá wa bẹ̀rẹ̀ láti dáhùn ni, what do you think will happen after 8 years when the government will go back to the north or the east of Nigeria? Okay. What do you think after 8 years? Tá bá ń da omi síwájú, Yorùbá ló máa ń sọ ká lè tẹ̀lé tútù, a gbọ́dọ̀ da omi wájú ká bá lè tẹ̀lé tútù. Omi yẹn tó máa rọ Yorùbá nation formation lọ́rùn ni èmi gbàdúrà pé ó máa ṣẹlẹ̀ during this 8 years. Nation formation kì í ṣe nǹkan tí gbogbo wa rò pé ó jẹ́ tẹ́lẹ̀, tá rò pé a máa gbà á ní oṣù mẹ́fà, a máa gbà á ní oṣù méjì. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí towards nation building, nation formation ni. Èmi dẹ̀ gbàládùúrà pé àwọn nǹkan tí ó yẹ kán ti fi sílẹ̀ ní ìwọ̀n ọdún mẹ́jọ àti wà á lẹ̀ lọ́dún mẹ́jọ lénìí. Ṣé plebiscite ṣé a lè ní plebiscite ní o? Ṣé referendum clause máa wà nínú constitution ní o? Ṣé constitution 1999 wọ́n máa ti revamp ẹ̀ kán ti eject ẹ̀ ní o? Gbogbo àwọn yẹn ní ọ̀rọ̀ for the next 8 years. Tó bá ṣeé ṣe lẹ́yìn tí ìjọba bá lọ sí ọ̀dọ̀ Hausa o ọ̀dọ̀ Igbo, àwa náà a lè máa move forward pẹ̀lú nǹkan tó yẹ ká ṣe. Olóòtú. Ẹ ṣé gan ni, Doctor. I was trying to write down all those few points you mentioned. I know we'll still refer. I'm actually to mẹ́nu again. So, wá dìgbà yẹn màá rí àǹfààní láti lè kọ sílẹ̀. Barrister Fransatino Adéṣẹ́yìn náà ẹ máa sọ̀rọ̀ lé ọ̀rọ̀ tí Doctor ti sọ̀rọ̀. Yes, ẹ ṣé mà. After 8 years, I know pé a máa ní notion pé tí president kan bá wà ńbẹ̀ the first term, pé bóyá okay òun ló tún máa wà ńbẹ̀ the second term. Mi ò preach anything or call for anything, but it's not a given, but I can assume ni pé 8 years no máa wà ńbẹ̀. So let's assume 8 years. So after 8 years, then what? What are the necessary things so you can see in place? Not only us, but, and I'm saying us as in the people, the Yoruba people. Koto nkota ba fon si wọ́n ní pé bí nǹkan tí èèyàn bá fọn sínú fèrè ni fèrè máa ń fọn síta. Kó tó ṣe bí òwe gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà lórí ìjókòó ẹjọ́ ẹ foríjì mi o. So mo sọ bẹ́ẹ̀ nítorí pé mo mọ̀ wípé gbogbo nǹkan tí ó bá máa ṣẹlẹ̀ ó máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwa ènìyàn being Yoruba people. Àwa Yorùbá la máa sọ wípé ibi báyìí la fẹ́ lọ. Now, after 8 years yẹn, because a lè wà ní island, pé no man is an island and no tribe can really truly stand on their own. Bẹ́ẹ̀ yẹn, we are supposed to be interdependent, but be independent. Ká wà ní ọwọ́ ara wa nígbà tí a bá tún fara ti àwọn èèyàn míì tí wọ́n wà láyìíká wa. Kí ni mo mean by that? Òun ni pé nítorí àwọn Yorùbá nation kò ní wípé ká wá ṣe nǹkan tó máa jẹ́ wípé kí a má dùn gbà ní kọ́bọ̀ fún àwọn tí a máa bá tò bíi pé ní West African region ni o, àbí even gbogbo wa tá jọ jẹ́ Nàìjíríà tẹ́lẹ̀, wípé
tábà máa wá yapa pé Ìgbò ń lọ sí ọ̀nà tiẹ̀ o, Haúsá fẹ́ gba ọ̀nà tiwọn o, gbogbo àwọn tó ń pè láhúsá wọn ṣe Haúsá but gbogbo kingdoms tó ń call together as Haúsá a gbọ́dọ̀ bá wọn ní we have to have a peaceful and good relationship pẹ̀lú wọn. So ìyẹn ni point mi tí mò ń dabble into. And then regional empowerment. Gbogbo àwọn governors wa, gbogbo local government council, gbogbo local chair, gbogbo àwọn tá a rán lọ sí federal level, gbogbo wọn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún wa. So òun ni mo ṣe ń sọ pé nǹkan tá a bá fún sí fèrè ni kí fèrè wọn máa fún síta. Àwa làwọn èèyàn tó wà lábẹ́. So gbogbo nǹkan yẹn là ń láti bá wọn ṣe àti máa bá wọn sọ so that nǹkan tó yẹ kí ìjọba àpapọ̀ lè ṣe ó wà lọ́wọ́ ìjọba àpapọ̀, but nǹkan tó wà lọ́wọ́ àwọn ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ láti lè ṣe kò yẹ kí wọ́n tún máa sọ wípé àwọn ò lè ṣe báyìí nítorí pé constitution rí báyìí ó rí báyìí. Àwọn tá a rán lọ sí federal level wọ́n á ṣe nǹkan tó yẹ kán ṣe at the constitution, the Nigerian constitution level, but state kankan àwọn náà ní nǹkan tí clauses nínú constitution. Wọ́n ní list wọn tó jẹ́ concurrent list and even the exclusive list for the states too tó yẹ kán lè ṣe in terms of security. Now kí bàbá Buhari tó lọ ó láwọn nǹkan kan tó jáwọ́ kúrò nínú ẹ̀ pé tó sọ pé okay state lè ṣe báyìí sí o, wọ́n lè ṣe nǹkan báyìí sí o. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn táwa ń pè ní tiwa tán jẹ́ olórí ìjọba wa, even àwọn kábíyèsí, gbogbo tó yẹ kán lè ṣe kán máa ṣe láì gbàbọ̀dẹ̀ láì ṣe nǹkan against ìran wa. So all those things ló máa jẹ́ kí pé a fẹ́ lọ sí Yorùbá nation yìí kó yá kíákíá. Ẹ ṣé. Ẹ ṣé gan ni. Bàbá mi Àmọ̀tẹ́kùn ṣe wà ní kálẹ̀. Torí àwọn ni mo fẹ́ béèrè ní. Okay, ẹ̀yin ni question yìí wà fún ìlú yẹn ẹ máa address ẹ bó ṣe yẹ kẹ address ẹ mọ́ kí àwọn barrister àti doctor náà tó kí n lẹ́yìn. Yoruba bloggers are now dealing with current affairs. Are they playing their role as a reformer or informer of the people? Wow. Ó dà ń pé a ti sọ̀rọ̀ yìí rí. Unfortunately, kò sí collective kankan tó manage àwọn tá à ń pè ní bloggers. Unfortunately, àwọn tá à ń pè ní bloggers wọ́n represent the Yorùbá nation. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Wọn kì í ṣe ambassador. They are not selling the Yoruba nation struggle and all of that. So at the end of the day, until Tabani opportunity, they be everybody respect common goal. If they keep on to represent us the way they are, misrepresentation do maje. Kéèyàn má focus lórí jàǹgbára. Kéèyàn má lo àwọn language tó jẹ́ pé kò wà attractive. Kéèyàn má lè sọ ojú abẹ nípò. Bring yourself to the point where you are only bringing out facts àti òótọ́ àti nǹkan tó wà progressive. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé you have to say them no matter whose cow is God, because collective wa ojú ẹnìkan lọ, ojú group kan lọ. And you cannot be doing things in a way tó jẹ́ pé òfin wá progress ẹlòmíì àbí ara ẹ̀. This is what altruism is all about. Kò sẹ́nìbọ̀dì tó yẹ kí tó bá jẹ́ ọmọlúwàbí in the real meaning of ọmọlúwàbí tó yẹ kó jẹ́ kó máa focus lórí the collective. Gbogbo wa ló yẹ kí a máa jà fún. Kì í ṣe pé ká máa jà fún one singular person or a singular group. And then ká máa fi ìka tó tọ́ mú ká fi ronú. We're doing everything wrong, but hope tí a máa ní sìn àbí prayer tó yẹ ká ní sìn ni pé ibi tá a bá dé sìn á jẹ́ kójú àwọn kan là.
can realize that there has to be a strategy to nǹkan and fetch. It's not just a case of pé kẹ́ni kankan dìde kakàn dìde kakàn máa sọ nǹkan tó yẹ pé kò make sense ká máa depend nǹkan tó ṣe depend. Ó dà pé bóyá fashion mi in a way ó ti jẹ́ kí n go off rail question tẹ̀ bí mi. So ẹ jọ̀ọ́ ẹ rán mi létí nǹkan tẹ̀ bí mi. Were in line with the question, our bloggers want saying, are they informers or informers to the people? Are they playing their role as our Yoruba bloggers? No. They are not. They are playing their role. They're not playing our role. They are not playing the role that will actually get us what we want. Even though are extremely personal. Personal interest one-on-one. At the end of the day, mo sorry o, tí àgbàlagbà bá jáde tó bá pa irọ́, tó dẹ̀ wà open báyìí kó pa irọ́. Ẹ lè rí ìlú, ẹ lè rí odidi ìlú lórí yẹn. Ẹ máa sọ pé bàbá nǹkan ẹ sọ ń bẹ̀ yẹn, mi fẹ́ sọ pé ẹ parọ́ o, kò sí ṣòótọ́. We can't go anywhere without being factual, without being straightforward. So possible. In Korea, I work one thing. In compare one thing because we have social media. And it come out parọ́ kan tí ò make sense. Ó tiẹ̀ ní kan nínú wọn. Àṣírí ńlá o. Kí ló what's going on? But ẹnìkan sọ ọjọ́ kan, ó ní we Yorubas, we are very arrogant. Arrogance is the problem. Ignorance is the biggest problem, Tani. Báwo ni mo ṣe fẹ́ jókòó sí Bayi kí n máa try láti sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni pé èmi àti Dr. Oyefule jọ kàwé ni. It's mad. The basic thing nǹkan tó kà kò lè yé mi láíláí. Ó ti late. So, ó yẹ kí n jókòó tí wọ́n báyìí tí wọ́n máa gbọ́ nǹkan tó ń sọ. Kí wọ́n follow expertise wọn láti fi kéde Yorùbá nation. Bàbá yìí jáde jọ orí Bayi. Bàbá yẹn ti ẹ̀ sọ fún ojúgbà mi tì, ó ní mi lára. Professor Adeniran Adeboye. Bàbá yẹn sọ̀rọ̀. Bàbá yẹn ní logic. Bàbá yẹn ní principles mo ṣe ń ronú bí wọ́n ṣe ń gbé different aspects of issues sílẹ̀ tí wọ́n máa combine gbogbo ẹ̀. Báwo ni mo ṣe fẹ́ jókòó kí wọ́n sọ pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ I can kó ṣe ṣe. And this is what our people are doing. Ẹni tí ò ní military experience kẹ máa push it forward pé òun ló máa ṣe olórí defense system wa. Where does the ibo ni brain yẹn ti wá? Ẹni tí ò ṣe commerce rí, ẹni tí ò ṣe account rí, ẹni tí ò ṣe management of people rí, òun lè máa fẹ́ push forward. Kò possible. A lè run modern society pẹ̀lú stupidity. And it is extreme stupidity là ń sọ̀rọ̀ ẹ̀. Kì í ṣe stupidity kéékèèké, stupidity ńláńlá ni. So what we're doing at the moment is nonsensical. Mi lè jáde ní kí wọ́n máa fẹ́ máa sọ history Yorùbá or history Rome. Káwọn tó jẹ́ pé historians ni wọ́n, archaeologists ni wọ́n máa sọ̀rọ̀. Kí máa bend nǹkan tó ń sọ without sitting down láti lọ research. Ọ̀rọ̀ Ìlọrin, ọ̀rọ̀ Tani Ọlọ́run, ọ̀rọ̀ àti mention ẹ̀ kọjá lẹ́nu àwọn tó jẹ́ pé wọn gbà kéèyàn gbàdúrà. People need to sit down and understand nǹkan tó ń ṣẹlẹ̀ in the principles of this religion tá à ń sọ̀rọ̀ ẹ̀. I need láti máa sọ̀rọ̀ for the collective need. I need láti máa ṣe nǹkan tá à ń ṣe for the collective need. But we're not doing that. Ọ̀rọ̀ tí ò ọ̀rọ̀ kùbákùgbé,
ọ̀rọ̀ Mohbad náà wà ńbẹ̀. What is the root cause of this problem? Wọn ò lè sọ̀rọ̀ lórí yẹn. Báwo ni government Nigeria ṣe manage gbogbo mishaps tó ń tẹ̀lé wa káàkiri? Ẹ sọ̀rọ̀ ń pa yẹn. Wọ́n á dé wọn ní Wàsíù ló pa, Wàsíù Àyìndé ló pa. How did you work that out? So they are not, they are not working for Yoruba nation. 90% of them don't even know how. Modewa modesty. So mo sorry bí mo ṣe lè answer question yẹn nìyẹn. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn. Ẹ ti sọ bó ṣe yẹ kẹ́ ẹ sọ, ó dẹ̀ ti yé ẹni tó bá gbọ́, ó yé gbogbo wa. Ṣe mọ̀ pé orí fọ́nrán la wà, kò ṣe gbogbo ọ̀rọ̀ náà ni èèyàn máa sọ tán, bọ́ bẹ́ ṣe sọ yẹn àti mọ̀ where it pains and where it pinches all of us. Barrister, ọ̀yà ṣókí ni kẹ́yìn náà sọ lórí ọ̀rọ̀ yìí. Okay, ṣókí. Ṣókí. Ẹ ṣé. Àmọ̀tẹ́kùn wà on the right path. Ṣẹ́rí bloggers tẹ̀ sọ pé ṣé wọ́n fún wa ní ṣé informers ni wọ́n ní or reformers? They are neither. Informants or informers, either one tell you. Nǹkan iṣẹ́ wọn ni wípé wọ́n máa ń mú ìròyìn wá fún àwọn èèyàn. Wọ́n máa sọ bọ́n ṣe rí, wọ́n máa mú gbogbo nǹkan tójú wọn rí, tétí wọn gbọ́ àbí tí wọ́n investigate. Àwọn èèyàn kan wà tó yẹ pé investigative journalism ni wọ́n kọ́. Mi ò fẹ́ máa dárúkọ àwọn ọmọ wa obìnrin tó ń wà nínú category yẹn, wọ́n pọ̀ dáadáa tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. But àwọn kan wà tó jẹ́ pé then àwọn pé reformers náà, ṣé reformers kí ni nǹkan tá à ń reform? Kí la fẹ́ kúrò nínú ẹ̀? Kí la fẹ́ bọ́ sínú ẹ̀? Before you know those things, èèyàn gbọ́dọ̀ mọ current situation ẹ̀. So àwọn èèyàn wa tí wọ́n sọ pé àwọn jẹ́ bloggers, wọn really mọ the essence of Yoruba-ness wọn. Mo coin ni mo máa ń sọ fúnra mi pé bóyá mo máa ṣe dictionary ìjọ kan. Gbogbo àwọn Yorùbá tí mo máa ń sọ fúnra mi, so pé Yoruba-ness wọn, their own Yorùbá, kí ni wọ́n ṣe ń jẹ́ Yorùbá? Níbo la ti gbà dé Yorùbá? So tí a bá really mọ that richness nínú ọmọlúàbí àti ìwà ọmọ Yorùbá tí wọ́n ń pè wá, ká bá mọ really true meaning ẹ̀. Nígbà tí Ọlọ́run dá wa tó dá wa sí orí ibi tó dá wa sí, a lè mọ̀ láti tó bá gbọ́ nǹkan, wọ́n á lè process ẹ̀. Bá Àmọ̀tẹ́kùn ṣe sọ, èmi tí mo ka medicine tí mi ò lọ sí medical school, ẹ lè trust mi kí n máa present lórí issues tí ò kàn mí. Tí mo bá tiẹ̀ fẹ́ present ẹ̀, máa gbé ẹni tó máa kí mi lẹ́yìn wá pé according to Dr. Oyefule o, wọ́n sọ nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí o. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn. Bóyá quotes ni mo ní ni o, bóyá nǹkan kan tí wọ́n audio wọn ni o, tí wọ́n fi bá mi sọ̀rọ̀ nígbà tí má ti gba permission lọ́dọ̀ wọn pé mo lè sọ àwọn nǹkan yìí. Tó má dẹ̀ ti ní go ahead. Bẹ́ẹ̀ yẹn ló ṣe yẹ kán máa present. But wọn ò ní present bẹ́ẹ̀ because wọn ò mọ̀. And kò séèyàn tó lè fúnyàn ní nǹkan tí ò ní. You can't give what you don't have. So nígbà tí èèyàn sọ pé memorial, okay, mo fẹ́ ṣe exam tó fẹ́ ṣe, ṣó kàwé, Ọlọ́run máa ràn mí lọ́wọ́. Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́ láti mú nǹkan tó commit memory wá sí realization ẹni pé kò lè rántí. But tó o bá fi nǹkan kan sínú, there is no a posteriori or kí náà pé memory tó máa disgorge, o ò lè rántí. So why am I saying this? You don't know the subject matter, you don't know the issue, you just want to talk just for talking's sake. So wọ́n máa ń ba nǹkan jẹ́. Not only that, àwọn èdè ọ̀rọ̀ tí ò yẹ, èpè gbogbo ẹ̀. Lánàá, mi tẹ́ mọ̀ pé Àmọ̀tẹ́kùn máa lọ sí ibi tá à ń tọ̀ yìí, òpópó yìí. Lánàá, I found myself talking to èèyàn kan tó yẹ pé àgbàlagbà pé ẹ jọ̀ọ́ ẹ dẹ̀ máa bá wa bá wọn tó ń ṣe mídíà yìí sọ̀rọ̀ pé gbogbo tó ń sọ wọ́n ṣe ń ṣépè. O need láti ṣépè fún èèyàn tó opposite issue ẹ̀. No, because gbogbo wa lè rí nǹkan bákan náà. Ṣó ti yé yín?
So bá a ṣe lè rí nǹkan bákan náà òun gan ni beauty ẹ̀, because we will be devil's advocate. Wàá rí báyìí, wàá lè jẹ́ kí memory tèmi náà lọ síbẹ̀, okay, báyìí ló ṣe rí, ẹ jẹ́ ká ṣe báyìí. But no, wọn kì í inform wa. Wọ́n tún destroy and disrupt the little piece tá a ní ni. Then ẹni tó reform, kí ló fẹ́ reform? Kí ni ìwọ fúnra rẹ̀ gbé lọ́wọ́? Who are you? Experts. Kò ń ṣe pé bóyá wọ́n ka 10 book yẹn nìkan ló make expert, but ó experience kìíní yìí. Ó dàbí ń sìn ẹni tó ń kidnap rè àbí ẹni tó ń rape rè tó fẹ́ máa sọ̀rọ̀ raping or ṣe mọ̀ pé báyìí ni kò ṣe má bínú kíní kan. No, you can't give what you don't have. So òun ni èmi kọ síbí báyìí, mo sọ pé wọ́n láti ní subject matter kán mọ nǹkan tó fẹ́ sọ, and then wípé a fẹ́ máa sọ̀rọ̀ kì í ṣe wípé dandan ni mo gbọ́dọ̀ support èèyàn kan bì kan àbí group kan bì kan. Ọmọlúàbí is pé sọ òdodo regardless, because ìgbà míì àwọn tó jọ ọ̀rẹ́ ẹ̀ ó máa sọ òdodo yẹn tó máa bá wọn wí. Òdodo máa ń pinch èèyàn ni. So ó yẹ ká jẹ́ olódodo in every situation. So àwọn bloggers yẹn on current affairs wọ́n da ọpọlọ wa rú ni. Wọ́n reform and they are not informing us anything. Ẹ ṣé. Barrister, Dr. Yefule, mo ti gbé wá síwájú ẹ̀yin lókàn. Mo máa rò pé mo ti sọ̀rọ̀ ní. Ẹ bèrè question yẹn lẹ́ẹ̀kan. Ẹ ti sọ̀rọ̀ lórí ìtàn. Ẹ sọ fún mi lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ àwọn bloggers là ń sọ pé Yoruba bloggers are now dealing with current affairs. Are they playing their role as reformer or informer of the people? Oh, okay, yes. Actually, well, bí Ambassador Lijadu ti sọ nínú kan tó ń post sensationalist ni wọ́n. Òun náà ni Barrister Tinu náà echo. Most of them are sensationalists. Wọ́n dẹ̀ fẹ́ tà ní. You know, the number of hits somebody no marry over, so they just want to make ọ̀rọ̀ wọn sensational. But now remember, the ìyàtọ̀ láàrin òótọ́ àti irọ́ is a very fine line. So àwọn máa ń cross line yẹn gbà mí. Wọ́n lè máa mọ̀ o, ṣùgbọ́n intention wọn ni pé kán sell story wọn. And in the effort to sell the story, wọ́n á ti kọjá from òótọ́ sí irọ́ táwọn kò ní mọ̀. Mo rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ tó jẹ́ pé tí story kan ò bá wá from major news source, I better take it with a pinch of salt. I better be very, very careful. I'll make a decision lórí pé àríkà lórí platform, because many versions of the truth l'Amẹ́ríkà ń bẹ. So àwọn bloggers wa wọ́n ń ṣe nǹkan tó yẹ kán ṣe fún ara wọn, bẹ́ẹ̀ ṣé nǹkan tó ń ṣe fún ìlú nìyẹn? Most of the time bẹ́ẹ̀ kọ́. And kàdé túmọ̀ ní pé most of them wọn ò ní nationalistic feelings pé àwọn wà one side or the other. These are just free enterprise merchants tó fẹ́ ta ìtàn wọn, story wọn. Olótù. Ẹ ṣé gan ni Dr. Yefule fún bẹ́ẹ̀ ṣe tún elaborate. Wọ́n fẹ́ ta ìtàn wọn, self-serving. A máa bọ́ sí abala kẹrin sìn lórí àwọn ìbéèrè mi. Many patriots have given up on the struggle. How do we bring them back, seeing their disappointments and feeling how they were duped? Barrister, ṣé máa bá mi bẹ̀rẹ̀ sit down sí ìbéèrè yẹn. Many patriots have given up on the struggle. How do we bring them back? Since most of them feel they are duped and disappointed. I think
mo ní nǹkan tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí but màá fẹ́ defer sí ọkọ mi Dr. Yefule ẹnu àgbàlagbà lóbi tí máa ń gbó màá jẹ́ kán take lead on this. Okay, Dr. Yefule. Okay, ẹ ṣe olóòtú barrister Tinu ẹ̀dẹ̀ ṣe gan ni o ẹ ṣe gan ni ẹnu àgbà lóbi ń gbó àbí ẹ kú iṣẹ́. Anyway, I think that's a very good question. How will they come back? Well, I'm going to rántí pé most of us are fair weather friends. Fair weather friends. When ọwọ́ epo láráyé ń bá ní ọmọ aráyé ń bá ní là wọ́n ń bá ní láwọ̀ ẹ̀jẹ̀. When the going is good, when the momentum is right, you are trooping. Tí momentum yẹn bá bẹ̀rẹ̀ sí decelerate, bí ẹni pé kò sáré bó ti ń sáré tẹ́lẹ̀, ọmọ aráyé get off the bandwagon. A lè fẹ́ yẹ kù. So, a máa ṣe nǹkan tá à ń ṣe. Àwọn other nationalists nílẹ̀ Yorùbá, àwọn náà máa ṣe nǹkan táwọn ń ṣe. Lágbára Ọlọ́run, tí momentum bá tún gather, ní invite wọn kan wá, they will show up again. Lágbára Ọlọ́run again, tó bá show up yẹn, wọ́n á bá a lọ sí promised land wa nílẹ̀ Yorùbá olóòtú. Mo rí pé rẹ́rìn. Okay. Okay, now I can chip in. Exactly. Wọ́n ṣe gan ni. Dr. Yefule, ẹ má bínú pé mo fi yín sí spot. So, in addition to nǹkan tí wọ́n sọ, mo lè safely sọ nǹkan tí mo fẹ́ sọ ń sìn. Sherry, okay, the momentum, that's okay. But à ń sọ wípé àwọn èèyàn wọ́n ti wà fragmentized àti wọ́n ti kúrò lọ́nà, kì í ṣe pé wọ́n kúrò lọ́nà, but people have gone cold. And then maybe kò ń ṣe adults nìkan, àwọn tí wọ́n jẹ́ youth gan àti àwọn tàjọ jẹ́ irọ̀ tó jẹ́ pé wọn ò tiẹ̀ fẹ́ sọ anything nípa ìjàngbara for now. Wọ́n ń wò wá lọ́nkàn. Yeah, tí momentum bá gather. But how will we be trusted? Or báwo ni a ṣe lè jẹ́ kí àwọn wọ̀nyí tí wọ́n kúrò nítorí ìbínú wípé bóyá àwọn tán fún lówó wọ́n kówó wọn jẹ ni o, àbí èèyàn kan ń sọ ní bíbà nígbà tó yẹ kó máa sọ bí tó bá dẹ̀ dọ̀hùn á ṣe nǹkan míì. So gbogbo ìwà ọmọlúàbí yẹn tí ò sí ní nínú agbo ni mò ń fẹ́ sọ, nínú agbo wa mọ́ in the group, and wípé à ń pè wọ́n pé kán wá ṣe nǹkan but à ń sọ fún wọn nǹkan báyìí but lẹ́yìn nǹkan míì là ń ṣe. Èmi feel pé tá a bá change message wa, messaging ni nǹkan, you know, the person who is delivering the message, the content of the message, and àwọn tá à ń lọ bá with that message. Tí messaging wa, they say pé talk the talk and walk the walk, right? And walk the talk. So nǹkan tá à ń sọ tó wà consistency, nǹkan tá à ń ṣe, nǹkan yẹn ló máa tún jẹ́ kí gbogbo àwọn èèyàn tí a ti lose pé by the wayside tí wọ́n tó ń wò wá pé okay ẹ jẹ́ n ta kété tó bá tún yá bóyá wọ́n á nídìí mi àbí kinní kan, because a nílò ara wa. Fọ̀tún wẹ̀ òsì, fòsì wẹ̀ ọ̀tún ni ọwọ́ máa fi ń mọ́. So bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn. Okay, ẹ ṣé gan ni Barrister Tinu. Ẹ jẹ́ kí n fún Àmọ̀tẹ́kùn ní ìbéèrè yìí láti dáhùn fún wa. Kí a tún gbogbo àwọn ìbéèrè tí mo ti ń béèrè yẹn, àwọn ìdáhùn wa náà wọ́n ń jápọ̀ mọ́ra wọn tó wọ́n wọnú ara wọn. So tí Àmọ̀tẹ́kùn
torí pé mi ò jẹ́ kẹ́ dáhùn ti béèrè ti àwọn disappointment momentum and everything máa fẹ́ kẹ́ sọ díẹ̀ nínú ẹ̀ nínú ní ìbéèrè tí má béèrè kẹ́ má jẹ́ answer yẹn kò mọ̀. Would you say the Yoruba people have discovered those misleading them and those who are honestly serving them? Unfortunately, I'd say no. Everything in the domain of the Yoruba people at the moment, confusion ló wà ńbẹ̀. And one of the biggest problems, Tani, we rely a lot on àwọn tí à ń pè ní àgbà. But fúnra wa ní opportunity láti seek out àwọn àgbà tó jẹ́ pé wọ́n máa really help wa. A máa ń jókòó ti people worshiping, ká máa lọ bá àwọn èèyàn tó jẹ́ pé honestly they don't have it. Wọn ní capacity, wọn ní capability. So it's kind of difficult for us because any move láti lọ consult àwọn tó jẹ́ pé possibility wà kan lè help wa. Ẹ máa rí àwọn kan tó jẹ́ pé wọ́n máa gang up against direction yẹn. So as it is at the moment, there has to be a front that might create to jẹ́ pé our credible àwọn èèyàn wọ́n á lè ní confidence nínú ẹ̀ láti follow ẹ̀. But as things are now, iṣẹ́ tó wà lọ́wọ́ wa is both fundamental and kind of like ugba ọgbọ́n. Ó dẹ̀ gba ká wá way tó jẹ́ pé a máa encourage àwọn èèyàn láti wo center tó bá clean, center tó bá jẹ́ pé ó wà formidable, tó jẹ́ pé agbárí wà ńbẹ̀. And until ká bá ṣe gbogbo yẹn, the first wave of gbogbo nǹkan tá a ṣe, ó ti bà reputation nǹkan tá a fẹ́ ṣe jẹ́. Ó ti bà reputation gbogbo àwa tá a wà ńbẹ̀ jẹ́ in a sense. So coming back, ó need pé ká take the boardroom approach sí gbogbo nǹkan tá a bá ń ṣe. A few people or a person cannot lead a people, not in these days anyway. So people have to sit down. Mo trust wípé a ná wọn tó jẹ́ pé wọ́n lè ṣe iṣẹ́ yìí. The problem is getting them together and people can investigate or can interrogate or can dẹ̀ ṣe on fair grounds. Pẹ̀lú pé okay, a fẹ́ ní ìlọsíwájú. Nǹkan tá a ní lọ́wọ́lọ́wọ́ at the moment will help wa. So àyè wà fún wa. We need people who will go out there and tell the people the truth. Come fún wọn ní how to think, not what to think. Ẹ má sọ fún mi pé ibi tẹ́ ń lead mi lọ leléyìí, meanwhile mo lè rí pé kò tọ́nà ńbẹ̀. Ẹ má sọ fún mi pé bá ṣe máa ṣe rí, ẹ bí mi pé ṣó make sense ká ṣe báyìí. Ẹ fún mi ní idea wípé tá bá lọ báyìí, tá bá lọ báyìí, tá bá lọ báyìí, nǹkan tá máa bá nìyí. So we are all working together. But we're not doing that because I ṣì ń believe wípé a lè gbé order wa, a lè gbé movement wa sí ọwọ́ just anybody. Kò lè work. So ẹ ṣeun. Ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn. Barrister ṣẹ́yìn náà fẹ́ dáhùn níbẹ̀. Yeah, actually, Àmọ̀tẹ́kùn is on the right path as always. But I found myself writing some things pé nígbà tí wọ́n ń sọ̀rọ̀. Mo adopt gbogbo nǹkan tó ń sọ. Màá fi one or two things kan. And then mo fẹ́ crave indulgence maybe in the next round pé bóyá ká sọ̀rọ̀ on that real topic they said. Ǹjẹ́ ìjà òmìnira Yorùbá ti dópin bí? Just on the liberty or the freedom issue, just a little bit. Mo kọ pé the people, pé ṣé discovery of people misleading us, pé ṣá ti discover àwọn ni or ṣé wọ́n lead wa ni àbí wọ́n mislead wa. Without adding to what without taking from what he said, mo fẹ́ amplify just a little bit pé we have people to yẹ kí
ká sọ wípé come and lead wa the people who have, like Amotekun said, capacity and capability. So mo refine it lágbárí mi pé are they ready, willing, are they available? So slogan tó máa ń lò ní small business kìíní on small business issues. So àwọn ẹni yìí tí a fẹ́ kó máa lead wa, ṣé wọ́n wà willing? Bámọ̀tẹ́kùn ṣe sọ pé hero worshiping and all that. Ó dà pé yeah, too many times a ní nǹkan tá máa ń ṣe pẹ̀lú ẹ̀yin dádì wa, ẹ̀yin kinní kan wa, ọmọlúàbí ni wa. A máa ń gbé àwọn èèyàn gun ẹṣin áyán jù. Bá ṣe ń gbé wọn gun ẹṣin áyán ló fi ń jẹ́ kó jẹ́ pé àwọn náà á wá ṣe gàba fún wa. Kò sí nǹkan tó sọ pé ká má bọ̀wọ̀ fágbàlagbà. Tó bá bọ̀wọ̀ fágbàlagbà, ò kì í ṣọmọ Yorùbá. Wọn ò dẹ̀ kọ́ ẹ dáadáa. Wọ́n dẹ̀ ti ẹ̀kọ́ ẹ, ò túnra ẹ̀kọ́ ni. So, but níbi tí àgbà bá ti wrong, there is a way, wọ́n ní pẹ̀lẹ́ ló bí ó lákọ. There is a way tó èèyàn máa fi ń present ẹ̀ fún àgbàlagbà tó ti mismanage wa or misdirect wa rí, tó dẹ̀ ti yẹ káwa náà ká lo ọpọlọ wa gẹ́gẹ́ bí ọmọdé and using the democracy pàápàá. Gbogbo wa kì í ṣe pé ká máa sọ lẹ́yìn, ká má lọ sojú abẹ́ǹkò àbí ká má gbé issue yẹn sí ẹni tó ṣe nǹkan tí ò dá yẹn. Ó yẹ kán mọ̀ pé nǹkan báyìí lẹ ṣe fún wa, bó ṣe yẹ kó rí rè. Nítorí ìdí èyí, báyìí la ṣe fẹ́ ṣe nǹkan yìí. Gbogbo wa tá dẹ̀ fẹ́ ṣe, a máa sọ pé okay, àwa báyìí, àwa báyìí, àwa báyìí. A máa pọ̀ lórí ibi tá a bá ti fẹ́ ní decision yẹn pé a fẹ́ rán ẹni yìí mọ́ kó jẹ́ aṣojú wa. So a gbọ́dọ̀ máa ṣe the same thing. Ká wá sọ wípé kí ọ̀rọ̀ wa àbí kí ìṣe wa àbí kí ibi tá à ń lọ, our resolve kó yàtọ̀, kó lè yàtọ̀. Nǹkan kan náà la máa gbé ṣe. So èmi ń rò wípé èmi o, lápò tèmi o, to some extent, mo mọ àwọn èèyàn kan tó ń mislead. Mo dẹ̀ mọ àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n really ń wà nípasẹ̀ ti òdodo àti tòótọ́ pé kí Yorùbá nation kó lè jáde at the end of the day. Ẹ ṣé. Ẹ ṣé gan ni Barrister Tinu. Ẹni ẹ fẹ́ ká padà lọ sí topic yẹn. Ìyẹn ṣé ǹjẹ́ ìjàngbara òmìnira Yorùbá ti dópin bí? Ní ẹ fẹ́ ká padà sí, but kí a tó padà sí kí n dẹ̀ tó béèrè next question tí mo fẹ́ béèrè torí ó fẹ́ padà sí orí topic yẹn. Ṣé bàbá Oyèfúnlẹ̀ ṣe ní nǹkan kan láti sọ lórí misleading and discovering ourselves? Barrister Tinu àti Àmọ̀tẹ́kùn wọn ní sọ́tún, but wọ́n ti elaborate on it well enough. Okay, so lórí topic tí ó wà lénìí ni ǹjẹ́ ìjà òmìnira Yorùbá ti dópin bí? Next question yẹn sọ pé so kí ló wá yẹ ká ṣe? What are we supposed to be doing now? Ó padà sórí topic yẹn. Ṣó ti dópin bí? Kí ló dẹ̀ yẹ kó yẹ ká máa ṣe? Ó yẹ ká pera wa jọ, ó yẹ kí àwọn groups àbí organization àbí àwọn èèyàn ọmọ Yorùbá lè jókòó kí a lè pa ẹnu pọ̀ bá àwọn tí a rò pé wọ́n wà níwájú yẹn kán bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n a mọ̀ pé gángínù kò wà. Ṣọ́n máa ti pè yín sí ètò yẹn tán bá fẹ́ ṣe ni. Wọn ò ní pè yín, àárín ara wọn náà ti ń pera wọn náà ti ń ṣe é. Wọ́n bá dẹ̀ ṣe tán wá gbé sórí fọ́nrán tí gbogbo wa máa rí. So àwọn kọ̀ọ̀kan náà ló ń gang up láti máa ṣe àpàṣẹ wáyé. Báwo la ṣe wá fẹ́ break through that wall? Kí ló yẹ ká máa ṣe nísìn? Bóyá bàbá mi Oyèfúnlẹ̀. Kí ló yẹ ká máa ṣe? What are we supposed to be doing now? That's the question. Olótù. Oyèfúnlẹ̀. Okay. Kí ló yẹ ká máa ṣe nísìn? Kí ló yẹ ká ṣe nísìn? Well, Shirley, I better go back to fundamental social science. Tamanshun first year ni US and B. I better understand how human beings
be alone or whoever to dawa, both the structure were together. You see, in any society, there's usually 5%, in mi wọ́n to 10%, only cognitive power láti jẹ́ ruler. 5% usually. Bẹ́ẹ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé in a society tí wọ́n pé ó ti wà commercialized, a highly materialistic society, tí everybody ń wá owó, either by crooked means, by ká ṣe oògùn owó tí kò sí oògùn owó, by the way, ká lọ jí owó ní ministry, ká lọ ní pé kí àwọn èèyàn máa send owó wá láti diaspora ká máa jí. Ṣé pé ká lówó ní nǹkan tá à ń wá, how we get to it, I worry nípa ẹ̀. Some of these people máa lówó, they're not part of the 5% to totally rule society. They're not. They're wọ́n lówó àti ra form. Àwọn kan wà tí wọ́n fi orúkọ bò láṣìírí. Gbogbo tó ń jí l'Amẹ́ríkà ń bí náà fi lọ ra form ní senatorial ni o, gubernatorial ni o, náà fi ra form. So tíra àwọn èèyàn yẹn tí wọ́n ní, they're not part of the 5% tá à ń sọ pé most society máa ní. Bọ́lá ọdẹ ti dá nìyẹn o. Because we are, mo fẹ́ digress díẹ̀ sí, we are not all equal. We are not all equal. The best medical doctor on this planet kò mọ nǹkan kan pa law unless kò tó bá lọ ṣe forensic psychiatry or forensic medicine. The best lawyer on this planet kò mọ engineering. So we're not equal. But ṣé a ní potential to be equal? Yes, we do. But àwọn èèyàn tí mò ń sọ yìí, they're not part of that 5%. But wọ́n lówó when they get in. Kí ni máa ṣẹlẹ̀? Mismanagement relate and left and right here náà ni. So èmi rò pé the only way we can stop all this or ká retire the idea ni pé one way or the other, mo dẹ̀ mọ̀ àwọn groups kan tó ń ṣe, how successful they are, I don't know. Come educate the masses. Come educate the masses. So tí masses ò bá lè pẹ̀lú 5% yẹn, bẹ̀ wọ́n á pẹ̀lú another percentage, wọ́n lè ní pé bọ̀bọ̀ yìí ìwọ kọ́ ló máa jẹ́ leader wa. Àti mọ bí tó ti jí owó ẹ̀, àmọ́ nǹkan tó ṣe kó tó bẹ̀rẹ̀ sí jí. So those, we need to create more of our citizens who are in that role, who are capable of playing that role. Agbẹ́dọ̀ ṣe. Tá a bá ṣe, eventually àádébẹ̀, don't get me wrong, that's how it is in all countries. Eventually, our people will come up, but may not be in our own lifetime. May not even be in the lifetime of our children, not the lifetime of our grandchildren, but tá a bá fẹ́ encourage that process to take place. I better take active part. Ní pé ká kọ́ àwọn èèyàn. All the things tí Àmọ̀tẹ́kùn ń ṣe, forgive me Àmọ̀tẹ́kùn for bringing you, putting you in the spotlight. He's doing the right thing. He is doing the right thing. Gbogbo nǹkan tí Táyọ̀ Ògèdèngbé, Barrister Ògèdèngbé ń ṣe, he is doing the right thing. Gbogbo nǹkan tí Professor Mayowa Ògèdèngbé ń ṣe so secretly, without putting any light on it, he also is doing the right thing. Láti educate àwọn èèyàn wa, láti mọ̀. And because unless the people know, those people, àwọn olè yẹn náà kàn máa rule wa. So mo rò pé mo ti ní iṣẹ́ tí mo ń ṣe, wọ́n pè ní circumlocution. I think I've been so circumstantial enough. Mara, stop in there, yeah. Olótìú. Ẹ ṣé gan ni.
mo mọ̀ pé láti kàtà tí ń ṣe program yẹn mi ò ṣe housekeeping kankan. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá wà lórí ìjókòó, àwa tí a jẹ́, àwa tí à ń sọ tọkàn wa nínú chat room. Bó ṣe kó rí nìyẹn torí ibi báyìí náà a máa ń interactive section ló máa ń jẹ́ fún wa. Àwa tí a bá sí lórí panel láti sọ̀rọ̀, tí a dẹ̀ mọ̀ pé ìbéèrè tá a bá béèrè yẹn ní nǹkan tá a fẹ́ sọ lé lórí, ẹ jẹ́ ká máa kọ sínú chat room yẹn kí a dẹ̀ máa jùmí tó rọrọ̀ ń bẹ. Ẹnìkan pé ambassador Tokunbo nìkan ni mo rí pé wọ́n ń dá chat níbẹ̀. Ẹ gbà mí láyè láti ka the last thing tí wọ́n kọ torí even tí a bá lọ wò lórí YouTube ní Yorùbá máa ń ní àǹfààní láti rí àwọn chats yẹn. Wọ́n dẹ̀ ti ń make àwọn comment tó mọ́pọlọ dání tó bá wa délé ṣá. So mo máa kà síta so that ọjọ́ míì tí èèyàn bá tẹ̀ tún wo fídíò yìí, èèyàn á lè rántí nǹkan tí wọ́n kọ sílẹ̀. Weaponization of poverty is also a major culprit and it has been going on for a few decades. It will therefore be difficult to shake up. So torí àwọn àǹfààní àwọn tó bá máa wò lọ́jọ́ iwájú ni mo ṣe kà yẹn síta pé point kan tí wọ́n make sílẹ̀ yẹn. Àwọn tí a bá dẹ̀ ní ìbéèrè tí a mọ̀ kan a fẹ́ béèrè bí wọ́n ṣe ń sọ̀rọ̀ kò tí tó àsìkò láti béèrè ìbéèrè. Tí ó bá tó àsìkò àti béèrè ìbéèrè, a máa fún gbogbo wa ní àǹfààní láti nawọ́ sókè. Ọwọ́ sókè títẹ̀ ẹ̀rọ kò ń ṣe ọwọ́ tó sókè títẹ̀ ara. A máa gbọ́wọ́ sókè tó bá dìgbà yẹn. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, kò kí ń ṣe pé a fi ojú di anybody. A máa gbà wá láyè láti béèrè ìbéèrè tí ó bá ti tó àsìkò. Mo dẹ̀ rí pé a ti ń fẹ́ parí abala tá a wà yìí ní tí Dr. Oyefule ṣe dáhùn tán yẹn. Barrister Tinú Adéṣẹ́yìn náà fẹ́ sọ sí pé kí ló yẹ ká máa ṣe ń sìn then Àmọ̀tẹ́kùn náà máa wá dáhùn pé kí ló yẹ ká máa ṣe ń sìn. Okay, ẹ ṣe nǹkan tó yẹ ká ṣe nísìn some of it tí Dr. Oyefule ti highlight, but èmi ẹ gbà mí láyè kí n lọ sẹ́yìn díẹ̀ kí n kàn sọ nǹkan kékeré tí mo kọ fúnra mi pé mo béèrè lọ́wọ́ ara mi ká tó mọ ibi tá à ń lọ a gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe wá àti ibi tá a ti ń bọ̀. Mo ń béèrè lọ́wọ́ ara mi pé definition òmìnira mo dẹ̀ rí níbì kan mo tiẹ̀ ti kọ àwọn nǹkan kan lẹ̀ kí n tó tún wá lọ rí nǹkan tí wọ́n sọ pé definition òmìnira jẹ́. So of course òmìnira ni pé èèyàn ní àyè láti lè ṣe nǹkan tó bá wù ú, láti lè sọ nǹkan tó wù ú, láti lè dá nǹkan tó wù ú ṣe láì sí pé èèyàn kan wà tó jọba lórí ẹ̀ pé tó ń yẹ pé báyìí ni kò ṣe bí coercion ṣe mọ̀ kéèyàn kan máa fi by force ipá pé ẹni tán kápá ẹ̀ ṣe mọ̀ bóyá a wà nínú ibì kan tí wọ́n enslave wa or tí wọ́n kidnap èèyàn tán wá ní dandan tán gbé fóònù sí lẹ́nu pé ó yá sọ báyìí sọ tọ̀hún. So wípé kò sí nǹkan kan bẹ́ẹ̀ yẹn níbẹ̀ tẹ́ pé òun ló fẹ́ sọ nǹkan tó wù ú, òun ló fẹ́ ṣe nǹkan tó wù ú. Wọn ò sí suppression, kò sí oppression, kò sí depression. So nǹkan tí òmìnira tó mì nìyẹn. Now nígbà tá a mọ̀ pé òmìnira, kí ló dé tá a ṣe fẹ́ gba òmìnira? Mo ń sọ fúnra mi pé a fẹ́ gba òmìnira nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà ìwáṣẹ̀, nígbà tí Ọlọ́run alágbára, Ọlọ́run aláàánú, Ọlọ́run lóòótọ́, Ọlọ́run tó dá ayé àtọ̀run, tó dá wa, ó dá everybody láwòrán tiẹ̀, ó dá wa lóbìnrin, ó dá wa lọ́kùnrin, ó dẹ̀ fi gbogbo oníkálukú sí ibi tó yẹ kán wà. Ó dá àwọn èèyàn dúdú sí ìlú adúláwọ̀, ó dẹ̀ dá àwọn Yorùbá, ó dá wọn síbi tí wọ́n fi orí wọn sọlẹ̀ sí, tí gbogbo wa fi ń claim pé Yorùbá ni wá àbí ọmọ Odùduwà ni wá, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So ó fi gbogbo àwọn nǹkan tẹ́ wa lọ́rùn. Ibẹ̀ yẹn gangan ni nǹkan tá fẹ́ padà sí. Kí ló fi tẹ́ wa lọ́rùn? Ó fún wa lóúnjẹ, kò sí nǹkan tí ò sí nínú igbó wa, kò sí ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá ni. Ó fún wa lọ́pọlọ, a ní ìrònú láti lè ṣe ìwà ọmọlúàbí. À ń ṣòdodo, kì í ṣe pé 100% gbogbo èèyàn ló ń sọ tòótọ́ even nígbà yẹn, because ibi tí èèyàn púpọ̀ bá wà tí àwọn tó ń ṣòdodo wà,
èèyàn kan máa wà tó máa jalè tó máa ṣàìdá, òun náà la ṣe lófin, Ọlọ́run alágbára náà fún wa lófin, so láti lè kọjú pé òkè ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe burúkú báyìí ni kẹ́ kọjú sí. Ṣùgbọ́n nígbà yẹn gbogbo àwọn èèyàn bíi àti ọ̀rọ̀ àìṣòdodo àìṣòótọ́ kò wọ́pọ̀ bó ṣe wá wọ́pọ̀ nísìnyí àìṣòdodo àìṣòótọ́ làwọn èèyàn wá fi ń bára wọn lò, la fi ń bára wa lò. So aláti wá now nínú òmìnira tá à ń sọ yẹn, from what? Aláti kúrò nínú oppression, aláti kúrò nínú repression, aláti kúrò nínú pé wọ́n dà wá pọ̀ àmúlùmálà, tí wọ́n ti da ọmọ Ìgbò pọ̀ mọ́ ọmọ Yorùbá pọ̀ mọ́ ọmọ ẹ̀yà míì, tó wá jẹ́ pé ìwà oníwà la fi ń ṣèwà hù, tó jẹ́ pé aṣàfẹ́ lówó ní gbogbo ìgbà ṣáá ni, láì fọwọ́ ṣiṣẹ́, láì ṣe nǹkan tó yẹ kó tọ́ àti tó yẹ. So aláti kúrò nínú ìwà yẹn bọ́ sínú òmìnira kí òdodo ta ní nínú Yorùbá-ness wa kó lè jẹ jáde, kí ẹwà àti ìwà àti ìṣe ọmọlúàbí kó lè jáde padà, kí ìlú wa kó lè rojú kó lè ráyè, kí ògo ìlú wa kó túbọ̀ wá búyọ bó ṣe wà nínú orin wa, orin Yorùbá, national anthem wa àti pledge. Èmi mọ̀ pé mo láyè láti rí ìmísí tí mo kọ pledge kan nípa pledge Yorùbá. So nínú ẹ̀ ó wà lára ẹ pé bá ṣe máa ṣe ìṣe tá máa gbégbé ayọ̀ tá máa jáde tí wọ́n máa rí wa tó máa tọ́ka pé ọmọlúàbí làwọn eléyìí. So ìyẹn ni from what now to where, kí ni nǹkan tá fẹ́ ṣe, and even why pé aláti empower àwọn youth wa. Àwọn ọmọ wọn kúrò school, wọn ò ríṣẹ́ ṣe, àwọn ara wọn ni wọ́n ń gbà síṣẹ́, ẹ wá ní wọ́n ń jalè. Mi ò condone anybody tó ń jalè o, but a step in that direction láti foundation yẹn la fi sílẹ̀. Tó bá wọ́n ní pé Bible sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́ kí ló olódodo máa ṣe? Olódodo ò lè ṣe nǹkan kan míì nígbà tí ẹ pé kò sọ́nà míì. Gbogbo ọ̀nà tó dáa tó yẹ kán lè tọ̀ wọ́n tọ̀, ṣùgbọ́n ẹgbẹ́ gidi náà ni. So àwọn náà máa lọ lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti ṣe nǹkan. So a láti ran ara wa lọ́wọ́, a láti ran àwọn ọmọ lọ́wọ́, a láti fojú tó ètò ẹ̀kọ́, ètò ọrọ̀ ajé, ètò pé àyanra wa jẹ, ètò pé obìnrin wà lórí àpèsè níbi tá a ti ń ṣe àpérò, níbi tá a ti ń ṣe leadership, níbi tá a ti ń ṣe political issues. Ètò pé oògùn àti ìlera ó máa wà nínú ìlú tó jẹ́ pé everybody ló máa lè rí kíní. Nígbà tẹ́mi ń dàgbà, primary school mi ní health center tó wà ládùúgbò wa tó wà, everybody tí nǹkan bá ń ṣe health center yẹn náà máa kọ́kọ́ wá, tó máa fún wọn ní first aid àti gbogbo ohun tó yẹ kán lè lò, kán tó wá ní wọ́n wá refer àwọn lọ sí hospital, general hospital. Níbo nìyẹn wà ń sìn? Kò sí mọ́. So resolve wa àti Yorùbá people òun ni ibi tá à ń lọ. Ibi tá à ń lọ òun ni pé láti ṣe nǹkan tó máa tẹ́ wa lọ́rùn àti Yorùbá people. Ṣó ti yé yín? Ètò ọrọ̀ ajé, ètò oúnjẹ, ètò agriculture, gbogbo infrastructure wa tá a máa tún ṣe, tí a ní jẹ́ pé lọ́ọ̀yà la máa fi sórí ibi tó yẹ kí doctor wà, tá a ní fẹ́ engineer sórí ibi tí ó yẹ kí doctor wà, tá a máa tún gbogbo kíní yẹn ṣe, táwọn olórí wa tí ṣe olórí ló yẹ kó máa pàṣẹ fún wa. Àwa power is with the people. Àwa èèyàn ni power yẹn wà lọ́wọ́ wa, pé ẹ̀yin la fẹ́ gbé sí. Democracy ló dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣé. Ẹ ṣé gan ni Barrister Tinú. Gbogbo point yẹn lẹ ti sọ tán báyìí, so mi ò ní wulẹ̀ béèrè lọ́wọ́ Àmọ̀tẹ́kùn. If we have to move forward, how do we regroup without mixing up with bogus agitators? And I would like you to include your parting words to the people. If we have to move forward, how do we regroup
without mixing up bogus agitators. Ọlọ́run á fún wa ṣe. One of the first things tí mo believe pé ká ṣe ni wípé ká lọ wá a few good men and women tó jẹ́ pé wọ́n máa jókòó, wọ́n máa deliberate. Nǹkan tó yẹ ká fi síwájú ká má fi sẹ́yìn. Tọ́n bá jókòó tọ́n sọ fún wa pé báyìí ló máa dà ká ṣe rùn nìyẹn. Táwa náà dẹ̀ gbọ́, tá dẹ̀ fi input tiwa náà. Tá a bá believe nínú wọn, tọ́n bẹ̀rẹ̀ sí ní create àwọn tó jẹ́ pé ó máa jẹ́ ambassadors wa, presenters wa, representatives, marketers, whatever tẹ́ bá fẹ́ pè. Tí trust bá ti wà nínú center kan, tí àwọn èèyàn tó dẹ̀ jẹ́ pé wọ́n wà level headed fẹ́ follow center yẹn, and kì í ṣe pé follow blindly. Wọ́n tá bá ti lè prepare àwọn ground ní ọ̀rà ní gbogbo kìíní at the end of the day, ọ̀rà ni. Téèyàn bá jáde tó wà consistent pẹ̀lú irọ́, magic ní kìíní yẹn, people will not follow you. But tó bá wà consistent pẹ̀lú òótọ́ àti nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ, àwọn èèyàn máa ń mix up òótọ́ àti nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ, wọ́n yàtọ̀ síra wọn. But tá a bá ráwọn èèyàn tó yẹ pé wọ́n lè máa fún wa ní ọ̀rà yẹn, táwa náà dẹ̀ ń gba ọ̀rà yẹn tá à ń redistribute fáwọn èèyàn wa, it works like magic. Leadership, leading by example, kéèyàn jẹ́ visionary, kéèyàn ní foresight, kéèyàn ní that ability láti distribute responsibility, kéèyàn wà kó wà grateful pé leader lòun, kó dẹ̀ deal pẹ̀lú position yẹn with gratitude. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ wa ni, like I said, we just need a few good men tó yẹ pé wọ́n á build aura yẹn right down pyramid ní gbogbo kìíní. Táwọn tó bá wà ní pinnacle tí wọ́n bá jẹ́ èèyàn gidi, àwọn èèyàn tó yẹ kó fẹ́ lọ síwájú, kìíní yẹn ó máa transcend lọ bá everybody else. So Ọlọ́run á fún wa ṣe, at some point some people have to come together and lead. But it won't be a case of pé kẹ́nìkan kàn sọ́ra ẹ̀ di dictator àbí káwọn kan kóra wọn jọ kọ́ máa lo the best methodology of leadership kò lè work. So Ọlọ́run á fún wa ṣe, a gbọ́dọ̀ give up. A kàn need láti wá bá ṣe máa ṣe tó yẹ pé a máa create àwọn strategies, a máa ní plan, a máa ní contingencies. So anything tó bá ṣe ń yọ sí wa àti wà armed already láti deal pẹ̀lú ẹ̀. But kì í ṣe pé kó bá wa tán láì ṣe máa deal pẹ̀lú ẹ̀, we should see it coming. Ká dẹ̀ tó máa create solutions fún. The only thing tó ń pè strategy nìyẹn. Planning of strategy yàtọ̀. Pẹ̀lú strategy, you try to see things coming kó tó dé. Àwọn yìí kan ti wà nílẹ̀ nísìnyí tó yẹ pé kò ṣe kó má ṣẹlẹ̀. But bóyá ẹni ló máa ní laptop tó máa break jetty camel yìí ló máa break back. But as it is, tó bá di pé òǹgbẹ yẹn dé, when people are ready to focus on the right path, there must be an arrangement tó ti wà nílẹ̀ already. Tó yẹ pé ó máa accept wọn, àwọn náà dẹ̀ máa accept it, ká dẹ̀ máa lọ like that. But as it is nísìnyí, ìranù wa gbé dání, or kí n sọ pé ìranù ni wọ́n gbé dání, because àmọ́ àwọn tí ò gbé ìranù dání. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni, àmọ́ àwọn tí kò gbé ìranù dání, àdèmọ́ bá ṣe ń gang up against them. Dr. Yefule, how do we regroup without mixing with bogus agitators, and what is your parting word? Yeah, I might regroup, but share and go me. Great. I might regroup. There's no doubt because we have not achieved our Yoruba nation yet. Ṣùgbọ́n àwọn agitators náà wọ́n máa join wa. I mean, being citizens wa náà ni wọ́n. No, look, 5% mo sọ pé statistically wọ́n máa wà ní leadership position. One of the criteria to stay in that 5%
is a sense of deep, deep humility. Èèyàn lè ní cognitive power láti wà nínú that small percentage. Níjọ́ tó bá ti wà arrogant, tó bá ti jọra ẹ̀ lójú, ó ti yọra ẹ̀ kúrò nínú group yẹn, unless he goes to use some other means láti fi wá join ẹ̀, bí mo ti sọ lẹ́ẹ̀kan, pẹ̀lú owó, pẹ̀lú stolen properties. But as we're going forward, agitators will join us, Apashewa will join us, but the collective consciousness of the group, Mama ejects àwọn èèyàn. I'll give you an example. Lọ́jọ́ òní, a leadership emerged in one of the Yoruba groups, very well loved. Àmọ́ circumstances make onítọ̀hún láti lè má wà as successful as he would have been. Nítorí kíni, Apàṣẹwàá concept ló ń fẹ́ lò. Apàṣẹwàá kò dẹ̀ wà effective among the Yorubas. You need a very humble man, highly cognitively intact, but who is very, very humble, tá lè gbọ́ nǹkan láti ọ̀dọ̀ àwọn agitators tó ń follow ẹ̀, ọ̀dọ̀ àwọn non-agitators tó ń follow ẹ̀, among the citizens. Láyé àtijọ́, through Ọ̀yọ́mèsì ni Aláàfin fi máa ń get our information here. And we can still get those information. Àwọn tó wà ní 5% yẹn mò ń sọ o. Those who really want to rule us must be able to know what the group is feeling. And the group will contain agitators, will contain distractors, will the follower group, follower group. The follower group will contain distractors. But àwọn tó wà cognitively and emotionally able to lead us will be able to steer us in such a way that nǹkan tí àwọn oníbàjẹ́ ń sọ kò ní affect wọn. Bẹ́ẹ̀ tí oníbàjẹ́ máa wà nínú any major popular group as part of the populace. So we must not give up hope. We must not give up hope. I personally feel we are going along the right path, Bati Loyi. Evolution of a nation, evolution is not a revolution. Revolution ni coup d'etat. Revolution gbà mí ni ká jí owó ká lọ fi sọra wa di senator. Revolution, because we'll be ashamed without going through the necessary step. Ìyẹn kọ́ ló máa save alẹ́ Yorùbá. Nǹkan tó máa save wa the evolution of our consciousness. Now, as evolution, I gbọ́dọ̀ rántí pé Yorùbá, by virtue of ọmọlúwàbí principle tá à ń lò láti jọ́ta láyé ti dáyé, àti dé level yẹn gbà kan rí. In the very recent past, but àti sọnù over the last 63 years, láti sọnù gradually, títà fi dé state àfihàn wáyé. Awolowo evolved now in the 50s, 54. Because it's only a person, a leader, only qualities Awolowo ló evolved during that time of our Omoluwabi stage. You see, those who are not able to build the states, not evolve, not emerge, but we have to find a way to allow nature through our own hard work. Like I said previously, both professor and barrister, and when we talk about we will be able now to facilitate that evolution. But will it occur? Yes, it will occur.
Will we get a nation of our own? Yes, we will get a nation of our own. Olotio. Ẹ ṣé gan ni, a ti dé ìparí section tá a wà yìí. Barrister Tinu, ìdí tí mi ṣe pè yín ni pé ẹ ti give summary, ẹ ti sọ gbogbo ẹ itemize ẹ sọ ní abalabala lẹ ṣe explain ní the next question. So ni mo ṣe dàbẹ̀ pé mi ò ní kẹ́ give a parting word because you gave very cogent and full detail lẹ fún wa nígbà yẹn. So ní báyìí a ti dé ìparí section àwọn panel. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tí a ní sùúrù tẹ́ a jókòó àti àwa tí à ń kọ sínú ilé àti àwa tí à ń sọ, àwa tá a dẹ̀ máa gbọ́. A máa fẹ́ kí gbogbo wa tí a bá ti get hold of link YouTube section yìí náà ká share ẹ̀ káwọn èèyàn wa gbọ́ wa torí gbogbo kókó inú ọ̀rọ̀ yìí náà ni pé a ní láti continue ìjàngbara, a ní láti continue gbogbo nǹkan tá à ń ṣe tá a ti ń sọ láti jọ́ yìí títí di ìgbà tí a wà yìí. Ìjàngbara òmìnira Yorùbá, ǹjẹ́ ó ti dé òpin bí? Gbogbo wa ni a gbà pé àwa tá a wà níbí báyìí la gbà pé kò tí ì dé òpin o. A ṣì wà lórí ọ̀rọ̀ náà torí a ò tí ì rí orílẹ̀-èdè títí wa gbà. A dẹ̀ máa continue. Àwọn wo ni wọ́n lè jẹ́ olùdarí wa náà lè bá wa regroup náà lè bá wa ṣe ọ̀rọ̀ yìí torí kí ni bí a ṣe fẹ́ kú rí kọ́ ló ṣe rí. Nítòótọ́ ọmọ ìyá wa ni ó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà nísìn nínú gbogbo àwọn ìbéèrè wa. Nínú gbogbo ẹ jẹ́ kí n kàn sáré sọ ní kékeré. Barrister Tinu, ẹ ní ẹ fẹ́ sọ̀rọ̀ lórí referendum nígbà kan àsọmọ́ pé in the next 8 years itemize àwọn nǹkan kan bóyá mi ni mi dẹ̀ fi ń láyè láti expatiate lórí ọ̀rọ̀ yẹn ni tí ó bá di ọjọ́ mìíràn tí topic yẹn bá tún jẹ mo mọ̀ pé ẹ máa ní àǹfààní láti lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ referendum àti àwọn nǹkan míì tó kù tí ẹ fẹ́ sọ. Ẹ ṣé, nínú gbogbo àwọn ọ̀rọ̀ tán ti sọ torí pé mi ò ní lè translate ẹ̀ ní Yorùbá dáadáa, màá kàn kà á díẹ̀díẹ̀ ní bíbá yìí pé all representatives must begin working together in place for every one of us, bargaining together. And our collective is bigger than a singular person or a region. It is not an individual thing, it is a collective factor, so which we need all focus on collaborating together, seeking that self-determination with truth lórí ọ̀rọ̀ òdodo. Ó dẹ̀ gba effort oníkálukú gbogbo wa. Ó ṣe kò kí ń ṣe ti ènìyàn kan àbí àgbàlagbà kan. Nítorí kí ni a ní àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá tí wọ́n pọ̀. So ìbéèrè yẹn máa ń jáde lẹ́nu àwọn nǹkan pé kí ló dé tó ṣe jẹ́ àgbàlagbà kan ni a rí tí ó jẹ́ pé gbogbo wa kì í ṣe gbogbo wa náà wà àwọn kan àti àwọn agitators wa ẹni yìí nìkan ni a máa ń rí. Kí ló ṣe àwọn àgbàlagbà yòókù? Tí ó bá rí bẹ́ẹ̀ ìyẹn ẹ̀yin bàbá wa tí ẹ wà nílé tí ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin ni à ń sọ. Èmi rò pé ó yẹ kí ẹ ti pe àwọn àgbà yòókù ṣe bá ní Yorùbá Council of Elders. Ó yẹ ká ti rí àtúnṣe nínú ọ̀rọ̀ yìí tó ló dúró lórí collective effort. Ìyẹn èmi ni mo sọ yẹn kò kí ń ṣe àwọn panel wa ló sọ yẹn. All we need do must be for our collective efforts and our collective forwardness. Referendum yẹn wọ́n sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ lórí pé kí a jókòó, kí a delegate, kí a strategize. Àmọ̀tẹ́kùn emphasize lórí yẹn. Bàbá mi àti barrister náà dé emphasize lórí pé kí a strategize lórí ọ̀rọ̀ ìlera, ọ̀rọ̀ commerce wa, ọ̀rọ̀ ilẹ̀ wa, ọ̀rọ̀ ìlera, oríṣiríṣi ọ̀rọ̀ ni barrister mẹ́nu lé gbogbo wa. Àwọn panel náà dẹ̀ mẹ́nu lé ọ̀rọ̀ yẹn pé first thing comes first. Ìṣe nípa ti tèèyàn kan bọ̀ nípa ti gbogbo ọmọ Yorùbá ni. Torí ọ̀rọ̀ tí ń jẹrọ lóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe rí ti religion tó fẹ́ divide wa náà la rí commerce tó fẹ́ divide wa. Ọ̀pọ̀ ẹ̀yà míì náà fẹ́ wọ àárín wa torí pé a ní ìṣọ̀kan, òun wa ò dẹ̀ jẹ́ ìkan. Mo rí pé lórí nínú ilé náà ambassador wò pé màá lè rí ibi tí wọ́n kọ sí. Tókunbọ̀ kọ kinní kan nípa one voice.
tí n bá rí later máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ní báyìí àwa tá a bá ṣì ní ìbéèrè ẹ jẹ́ ká máa gbáradì ká bọ́ wa sókè so that tí a bá ti bọ́ sí abala yẹn kò ní le fún mi láti lè rí àwa tí a fẹ́ béèrè ìbéèrè àbí àwa tí a fẹ́ ní àfikún ní ṣókí bò ìbéèrè ní section tí a fẹ́ bọ́ sí nísìn. So ẹ jẹ́ ká máa gbáradì kí a gbé ọwọ́ wa sókè. Wọ́n dẹ̀ tún sọ̀rọ̀ nípa willingness Barrister Tinubu mẹ́nuba willingness àwọn èèyàn tí a fẹ́ pè yí àbí tí a fẹ́ kí wọ́n darí wa àbí tí a fẹ́ kí a jọ ní àjọṣepọ̀ bá ṣe fẹ́ rìnrìn àjò tí a máa ṣe gba orílẹ̀-èdè wa àti readiness wọn àti availability. Tí a bá pè wá pé ẹ̀yin àgbààgbà Yorùbá Council of Elders ẹ wá fún ètò àbí mi mọ̀ bóyá bàbá dẹ̀ ti ń pe àwọn elders yẹn tí wọ́n dáhùn ní àbáwọn elders ló dẹ̀ ti ń pe bàbá tí bàbá ò dáhùn. Ó fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn àgbààgbà wa ẹ jọ̀ọ́ nítorí àwọn descendants wa tó ń bọ̀ ẹ jẹ́ kí ohùn wa kó ṣọ̀kan yín àgbà ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe ọ̀rọ̀ Yorùbá Council of Elders kó ṣeéṣe fún wa tí a bá ní ohun kan kò sí bá ṣe fẹ́ débi tí à ń lọ. Àwọn jẹ́ búburú rẹ wá bí Dr. Oyefele dẹ̀ ṣe sọ tibitire la ṣe dá ilé ayé yìí kò sí bí a ṣe fẹ́ fẹ́ bù àwọn tó ṣe dáadáa wọ́n sì máa join nǹkan tá à ń ṣe àwọn tí ò ṣe dáadáa náà tó yẹ pé wọ́n ń fà wá sẹ́yìn ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n àwọn náà bàbá débẹ̀ wọ́n sì máa wá join wa so Èdùmàrè á fún wa ṣe tó bá di ìgbà yẹn kí Èdùmàrè kó dẹ̀ fún wa ní the right direction ó kọ́ wa bí a ṣe máa mọ̀ ọ́n ṣe Èdùmàrè á fún àwọn àgbààgbà náà lórílẹ̀‐èdè Yorùbá Èdùmàrè á fún wọn ṣe kí a máa sọ òdodo pẹ̀lú ọmọlúwàbí ní àwọn atẹ́kùn sọ Èdùmàrè á fún wa ṣe o a ti parí abala àti yìí tí a fẹ́ bọ́ sí àgọ́ ìbéèrè àti ìdáhùn àwa tí a bá ní ìbéèrè ẹ jẹ́ ká nawọ́ wa sókè ká béèrè ìbéèrè wa tó bá dẹ̀ jẹ́ àfikún ni ẹ jẹ́ ká fi ṣe àfikún wa ní ṣókí èdè ẹ ṣé gan ni o tí gbogbo wa tá a jókòó àdẹ fi ọmọlúwàbí ṣe tó ti dé. Wọ́n ní àfikún yẹn ẹ jẹ́ ká rán àwọn èèyàn wa létí pé àfikún yẹn orí ìkànnì ni o ká má di amòfin rúfin ẹni tó bá ní àfikún kan fi sórí ìkànnì gẹ́gẹ́ bí àwọn màmá wa ambassador ṣe ń là wá lọ́yẹ̀ níbẹ̀ yẹn a fẹ́ ṣe because we need to begin to think and do things the way we envisage our nation will be. Kò ń ṣe pé ta ló ga jù lábà kò ní ṣẹlẹ̀ ní kí lorúkọ ẹ̀ ní orílẹ̀-èdè tí à ń lọ lágbára Ọlọ́run so òfin tí a ṣe gbé sílẹ̀ ń bì káwọn èèyàn wa bá jọ tán bá comply pẹ̀lú ẹ̀ àti ń prepare ara wa fún bí tí à ń lọ náà nìyẹn wọ́n ní when you are in Rome you be like a Roman so kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ thank you. ẹ ṣé gan ni gbogbo mo fẹ́ kí àwọn panel wa again ẹ ṣé gan ni o bàbá mi Oyefule mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ jẹ́ wa lénìí ẹ̀gbọ́n mi sista Tinu náà mo kí yín ní títí ẹ̀ṣọ́ àti ti iyì Àmọ̀tẹ́kùn ẹ kú iṣẹ́ gidi gan ni keep representing us Èdùmàrè á máa fún yín sọ ẹ ní dàgbà ya ọ ẹ ní ṣì sọ ọ Èdùmàrè á dẹ̀ mú ẹ dé ibi tí à ń lọ àwa táwa lórí ìjókòó náà mo kí gbogbo wa ẹ ṣé gan ni àwa tí a máa wò nílé náà ẹ ṣé o nígbà tí ó dàbẹ̀ pé kò sí ẹni tó ní ìbéèrè báyìí máa fẹ́ fi a máa bọ́ sí ẹ̀dọ̀ ẹni tó wá ṣe vote of thanks. Thank you very much. Ẹ ṣé gan ẹ kú iṣẹ́ látàárọ̀ Èdùmàrè á san gbogbo apápátá lórí ìkànnì lẹ́san rere ẹ jẹ́ kí n pe sísá wa arábìnrin Bímbọ́lá Marquis àwọn náà máa ṣe kíní fún wa please can you turn your video on. Hello. Thank you. Hello. Bímbọ́lá Marquis, can you please turn your video on? She's not probably here. Everybody mo kàn rí pé mo worry fọ́nrán sí mo rí pé everybody gbogbo ẹ̀ kàn dúdú.
Let there be light. Hello. Hello. Let there be light. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? I'll be just like I've been working in you. Emike, why? A vote of thanks. You need to do the vote of thanks. Oh. Thanks. Yeah. Mo sáré lọ síbi kan ni. Mo dẹ̀ ti dé padà why? Okay. Over to you. Ó yẹ kí n kó mẹ̀ jáde dáadáa. No, that's fine. That's okay. No, afro mi láti yọ. I beg your pardon. Oh, better you woman here, no. We love it the way it is, sis. You're beautiful. Okay. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jókòó lénìí. Wọ́n máa gbọ́ ẹ tó bá dákẹ́ nù. A ti gbọ́ already. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa ṣèjókòó lénìí. Mo fẹ́ dárúkọ everybody ni o. Particularly Dr. Oyefule, Samson, where's my glasses? Restaurant Kolowa, what you read? Samson Ademoye and Barrister Tinoade Akinshola. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dáwó, tẹ́ ń bá wa contribute sí ìlọsíwájú ìpínlẹ̀ Yoruba Nation. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ alága Princess Ọlámijùlọ. Àwọn barrister tán initiate gbogbo conversation yìí, then keep it going. We thank you all for everybody. A dẹ̀ ti parí ètò lénìí nìyẹn. Olúwa á dá wa sí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire o, Odùduwà á gbè wá o. Thank you very much. With that, ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún orílẹ̀-èdè wa, ká kọrin orílẹ̀-èdè wa. Bí ká ti máa fi àlàgbà rọ̀ nìyẹn. Sorry. Sọ̀rọ̀ síta o, fẹ́ sọ gèrèǹgbé. We can't hear you. Tayo, we can't hear anything. Thank you, everybody. Ẹ
Have you heard of the term BMV, below market value? Well, this is a below market value property deal. I'm standing up. Ẹ̀fọ́ lábẹ́ léwé lábẹ́ tó yanjú.